وأشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. ونتيسي وتكوى من أسود القعدة إجراء 1445 ọjọ́ kọkàndínlógún nínú oṣù karùn-ún miláde 2024 ní alákòókò lẹ́kọ̀ọ́ níbí àwọn abára wa sọ̀rọ̀ nípa nǹkan kan tó pàtàkì ní gbogbo nǹkan pátápátá lọ ní abẹ́ àbúradà islam àti lábẹ́ wíwá tá a wá sílé ayé. Kò sí tàbí ṣùgbọ́n àti wáyé náà. Ṣùgbọ́n àti wáyé náà jẹ́ nǹkan tó lu ẹlẹ́dàá wa tó fẹ́ ká wáyé wá ṣe. Iná làwa wáyé tá à ń ṣe bí. A rí i pé pẹ́ nínú wa àwọn ẹni tó ṣe pé wọ́n ń gbìyànjú lágbọ́n ṣíṣe tólúwa ti torí rẹ̀ dá wa wálé ayé wá ṣe. Wọ́n ń gbìyànjú wọn ò sì jẹ́ ẹni tó ṣe pé wọ́n kágara wọ́n kọ́lẹ̀ wọn ò tún wá jọra wọn lójú pẹ̀lú tí wọ́n ṣe. Wọ́n ń ṣe ẹ̀rú tó ń bà wọ́n pé ṣe ń tá à ń ṣe yìí tí ọlọ́ àṣọ ọjọ́ lè ṣe yọ tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa àbí yọ dálù wá láyà. Wọ́n ń ṣe wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ bí ẹni kò ní làwọn ò rí ma àwọn ò ní dọ̀la. Tí ń ṣe kó jẹ́ pé àwọn táwọn ò mójú tẹ́sìn yìí àwọn ti kọ́kọ́ wà lè jẹ́nà tẹ́yìn ò ní rà lè jẹ́nà wọ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ro lórí rẹ̀ látàrí òdo àìdáhùn kankan mà àìmọ tó máa ń tà àti torí rẹ̀ fún ilé ayé eléyìí tó ṣe pé ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Látàrí pé tó pọ̀ jù nínú àwọn èèyàn ti ń bẹ láyé wọ́n máa tún máa nǹkan tá à ń ti torí rẹ̀ bẹ́ ilé ayé. Ẹ rí i pé tí bàbá kan bá ń bá ọ̀rẹ́ rẹ̀ kan dámọ̀ràn nípa òun gbọ́ nípa ilé ẹ̀kọ́ kan tó wù òun láti jẹ́ pé òun fọmọ ṣe òun náà ní pé ilé ẹ̀kọ́ yẹn bá ti ṣe ń kàwé náà ni wọ́n máa kà kí ó àwọn ọmọ mà nípa ti ọlọ́ọ̀.
wọn sì ní gbẹ̀yìn ní pátáyé náà ẹ rí pé itọ́ pọ̀ jù nínú àwọn ọ̀rẹ́ yín tẹ́ bá fi rú ọ̀rọ̀ yìí lọ ní tí wọ́n máa sọ náà ni wípé jẹ́ fi ọmọ rẹ síléèwé eléyìí tó jẹ iléèwé nìkan àbúrò ọmọ wa ga kí ó pọ̀ máwe wọ́n máa wò wípé ayé dá wa yín ọlọ́jà kí ó bà ó. Fún gbogbo bọ́rọ̀ bá ti ṣe yí lọ tó bá yí bọ̀ bí ó ti ṣe fẹ̀sìn tó ni làwọn ọmọ ẹgbẹ́ ẹ̀kọ́ ni ọkọ̀ apply sciences ọkọ̀ mathematics ọkọ̀ geography kájẹ́ pé at worst kí ó lásán kí ó ní lásán lẹ́nu ẹ̀ ìdápọ̀ dábì sáyéré ìdápọ̀ tọ́run wọ́n fi sún wa tàbí ní sínú àti wọ́n máa dà lọ sínú nàìjà hẹ́ndàm tó bá dijọ́ gbẹ́ngà òkèèyàwó wọ́n sì kọ́lẹ́ ní iná káfọ́rú ìlàjà hẹ́ndàm ẹ̀sùnmọ̀ olúwa ni wọ́n máa dà àwọn kẹfẹ́rí lọ sí jahannam wọ́n máa dà wọ́n lọ́wọ́wọ́ wọ́n máa dà wọ́n lọ́wọ́wọ́ olúwa kọ́ máa ṣe tèmi pẹ̀lú rẹ bẹ́ẹ̀ kò sí tàbí ṣùgbọ́n ilé ayé táwa wà yí báyìí ilé àdáwọn ènìyàn olúwa kò sàdédé dá wa síbẹ̀ àbí nítorí pọ́ fẹ́ dán wa o nítorí fi fẹ́ dán wa o wọn náà ni káwa jọ́sìn fún nínú ilé ayé ń bì ká jọ́sìn fún léṣe báwa ti ṣe rò léṣe báwa ti ṣe fẹ́ àmọ́ ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ rẹ̀ ìbámu pẹ̀lú àlàyé tó ti fi rán annabi rẹ muhammed sallallahu alayhi wa sallam kálí bá tatara ọgbọ́ ọgbà ose tó ní wàá fẹ́ kó se kálí tatara rẹ ká yí àwọn ẹni apọ́tù yàtọ̀ sáwọn ẹni apọ́sù àwọn ẹni tó gbọ́ tí ọgbà àwọn alágídí àwọn abetilápá káwọn lè bá jẹ́ ẹni apọ́sù látara ọ̀tẹ̀lẹ̀ pọ̀tẹ̀lẹ̀ kálí yí àwọn kan sáré jẹ́nà kálẹ̀ ìyàwó kan síná tọ́ba di lọ́la gbẹ̀ngà òkèèyàwó ẹ rí kájẹ́ ẹni tó ṣe pé awẹ́lẹ̀ ayé yìí a ò fọ́nú fọ́ra nípa kókó tá a ti torí rẹ̀ ń bẹ́ lé ayé lẹ́yìn tá a fọ́nú fọ́ra sí àwọn amójútó nípa pàmí mójútó eléyìí bẹ́nu kan tó pàtàkì jù eléyìí táwọn onílátàì tó máa mójútó nítorí wípé àǹfààní ẹyọkan náà la ní àǹfààní ta ní kò pé méjì kí láǹfààní ẹyọkan náà òun náà ni láti dọ́tà ti bí ọ títí tó fi kúkúrò láyé ń bì ní tó bá ti lọ àǹfààní ẹyọkan sóhun ó ti tànù kò sàǹfààní ẹlẹ́ẹ̀kejì ẹ rí i pé nínú ẹ̀tẹ́jẹ́ àti àìméjì kan léyìí tó wà nínú yorùbá lẹ́vù ọ̀nà ni pé wọ́n gbàgbọ́ pé ayé kan wà ayé àtúwá níta bá lọ àtúnpadà wá gbàgbọ́ àwọn kẹfẹ́rí ni ẹ o ẹnìkan sí tó bá ti lọ tó tún padà wá o tí wọ́n bá máa padà wá bàbá ńlá rẹ lórí bí ìpele ogún sàn ọyọ táwọn òde wa bọ̀ so that ó fi máa fi sẹ̀rí pé ẹni ò sí ayé àtúwá bàbá ńlá mi ló ti kú láti bi 2000 years ago àwọn ni wọn dé wá bá mi yìí ẹyẹ rọpa fún wa ayé àtúwá wà nígbà tí ò ti wá rí pé bàbá ńlá rẹ kan dé wá bọ àwọn wá ń sọ fún ọ pé ẹyẹ rọpa fáráyé kò sí ayé àtúwá kà ẹni tó bá ti kú ti kú àǹfààní ọkàn tán fún ọ yìí ni tó bá ti lò dáadáa tó bá fi lè jí abámà ìwọ nìkan lọ́dà ẹkún sun lásìkò tí abámà tẹkún tí ò ní wúlò fẹ́nìkan ẹ̀rí àti òhì wọn náà ní kókó tóru láti torí rẹ̀ ṣẹ̀dá wa pé ká wálé ayé wá sí ẹ̀tẹ̀ òhì wọn náà ní ká ṣe ọlọ́run àti ọjọ́ lọ́kàn ṣoṣo nínú ìjọsìn nítorí pé òun náà lọ dá níkà dá wa kò ní amúgbálẹ́gbẹ̀ kò ní àwọn abẹ́sìnkáwọ́ àbí olùrànlọ́wọ́ kan nígbà tó ṣẹ̀dá wa báwo wá ni
a ti se wa mu enikan a se mu lorokun pelu e nigba to ba kan ka se ojuse wa si oluwa eleda wa ojuse wa si oluwa eleda wa ona ni ka jo se fun pa ma se fi nkan kan sorokun pelu e ninu jose wa ma ko lu alodo Allahu azza wa jal oloki le se dare Allahu yi leyin to do tan ko fi o sile ko do dara re ko so pe to ba ti le se ko ma se kaka be ona nabi Muhammad sallallahu alaihi wa sallam ona si olati wa salaye si on do do fun anabi yi o je anabi ta fi kapa gbogbo awon ranse ta fi kapa awon le ise ta fi ran o je ise eleyi ti o ni se pelu awon eyan kan yato sawon eyan mi ise to kari dudu to kari funfun ni ise to kari awon ara igboro atawon ara oko ni ise to kari awon alaju atawon eni ti o laju ni gbogbo won pata ila ara nabi Muhammad sallallahu alaihi wa sallam si oluwa ti ran awon ranse re saju oníkálukú sáwọn èèyàn tiẹ̀ wọn ọ̀rá ànábì kan sáwọn èèyàn tí èsì èèyàn tiẹ̀ lolúwa fi sọ fún wa nínú alukur'an ó ní wọn máa ọrùsẹ́lá mẹ́rọ́sọ́lẹ́ ìlàbílẹ́sàánì kọ́wé léyìn ọba yìí lálẹ́hùn àwòrán ìránṣẹ́ kan àyàfi kọjá ilé di àwọn ẹni tá a rán sí ó lè bá àlè máa ṣàlàyé fún wa ìgbà tó lu wa tọ́wá sí ànábọ̀ muhammed sallallahu alayhi wa sallam lánàbí gbẹ̀yìn ànábì tánàbì kan ò ní wá mọ́ lẹ́yìn rẹ̀ ìránṣẹ́ tí ò ní sí ìránṣẹ́ kan mọ́ lẹ́yìn rẹ̀ bẹ́ẹ̀ni kan bá fi lè yọjú lẹ́yìn ìgbà tí allah tó ti rán ànábọ̀ muhammed sallallahu alayhi wa sallam tó ti sí lánàbì tó ṣe ní ìránṣẹ́ ẹnìkan yọjú lọ́tù ẹnìkan yọjú lọ́sì àwọn náà ń pariwo palanti ẹnu pé ìránṣẹ́ làwọn náà ànábì làwọn náà ẹ bá ní jà ló tẹ̀ wípé òpùrọ̀ ni gbogbo yín òpùrọ̀ pátá pọ́nrọ́gbọ́dọ́ ni gbogbo yín bẹ́ẹ̀ni ànábì sallallahu alaihi wa sallam ó ti síwájú fún wa níròyìn nípa àwọn tí ó wà lẹ́yìn òun àwọn òpùrọ̀ paraku táwọn náà máa pera wọn lánàbì tọ́ máa pera wọn níránṣẹ́ ànábì ní irú wọn gbọ̀n ní ọ̀wà lẹ́yìn mi tọ́ máa kúrọ́ pera wọn ní ànábì tàbí ìránṣẹ́ lánàbì yabadi kò sánàbì kan tí ọ̀wà lẹ́yìn mi gbogbo èyí yòówù nínú wa orúkọ rẹ̀ ọba àmà kọ ìròyìn rẹ̀ ọba àmà dán tó bá pe lórí òsùn òpùrọ̀ rẹ̀ èyí yòówù nínú wa tó bá pera rẹ̀ lánàbì ìránṣẹ́ kan lẹ́yìn ànábì muhammed sallallahu alaihi wa sallam ọmọ àlú yòówù ó lè jẹ ìran yòówù ó lè jẹ èdè yòówù ó lè jẹ ẹ̀kọ́ yòówù ìbá kọ òpùrọ̀ pọ́nbélé ni bẹ́ẹ̀ látòrí musayilema alkadab látòjú ayé ànábì sallallahu alaihi wa sallam ní ló ti kúrọ́ pera rẹ̀ lánàbì olúwa ẹlẹ́dà wa ó tu fọ́ kò sí bí wọ́n ti ṣe pé musayilema lónìí kò lórúkọ bàbá tá a fi dàmà eléyìí tó jẹ́ nǹkan tó ṣe wípé ọjà àkọ́mọ̀nà dókítà bá ti pè é ẹ̀ nísìmú àfikún àfikún pé alkadab musayilema alkadab musayilema ò kúrọ́ ẹ̀rí pé ẹ̀yin ní ìsìn náà bá dá ọkọ yín wọ́n á dá ti bàbá yín ma wọ́n lè bá fi dá yín ma wọ́n á dárúkọ musayilema pẹ̀lú nǹkan kan rí láyé ń tá a fi mà tá a sì máa fi pè títí tá a fi lọ táwọn èèyàn máa fi pè títí tó pé dàkúrẹ́ àmọ́ fi dé wọn náà ní alkadab kó ló wá ti ṣe máa tú wọn fóònù ó lè má parọ́ kó má rò yín pé ó lè múrọ̀ jẹ lágbọn rẹ sí ọlọ kọ́dà tí ẹ̀ máa parọ́ fáwọn èèyàn ó lè jẹ́ pé àwọn ọmọ ṣùgbọ́n ìwọ òpùrọ́ kò ní sálà ìdààmú òpùrọ́ ni ọ ilé ẹjẹ́ táwọn kan nínú àwọn táwọn náà kúrọ́ pera wọn lánàbì lẹ́yìn ìgbà táwọn náà bí sọlọ́lá wàhálì wàhálì sọlọ́mà lọ
ọ̀kan ni wọ́n múra rẹ̀ wá bá ẹni tó jẹ́ aláṣẹ àwọn mùsùlùmí lákòókò náà ó ní ànábì lọ wọn á ní kọba já ànábì kọ búrọ àwọn máa ń wo táwọn ṣe fún ọjẹ pọnabọ àyà ọjẹ kísà níyà ó wà ní pé ti dákẹ́ pọ̀ lọ́wọ́ àwòjọ khalifa lọ́wọ́ á ní ẹ jẹ́ kí n sọ fún yín nínú àmì jíjá ànábì mi ó náà ní kí mo lè sọ jẹ́ àrò wọn ní kí là á rò ó lè rò kókùrọ̀ ni mi àtẹ́lẹ̀ náà kí á là á rò kí á rò náà ní kókùrọ̀ ni ọ nítorí pé ó ń wò pé tí ẹni tó ń parọ́ fún tí ọba àmà ó ṣàyè o ní pé òkúrọ̀ lọ tó irú wọn náà ní mirza gulam ahmed alkoji yá ni eléyìí tó náà pera rẹ lánàá mi eléyìí táwọn kan tẹ̀ ní sáńsọ pé amadiya muslim movement kí lẹ́ ń tẹ̀ ní dáná rí òkúrọ̀ lásán láàsì ẹ̀yìn ṣe mùsùlùmí nítorí pé islam yìí sọ pé magana muhammadun aba ahadi mẹrìndínláàdì wàlẹ́jọ́ rasulallahi wa khatama nabiyyi muhammad sallallahu alayhi wa sallam kí ṣe bàbá ẹnìkan nínú yìí o tó àwọn sùnsùn ní ìsìn bá máa sọ pé ọmọ anabi block water ọmọ anabi bá o bọ́lá anabi ti bí ọ ta ni nínú ìyàwó anabi ló bí ọba náà dáhùn pé wà táwọn ń bí àwùjọ táwọn ń tẹ̀ ṣe mùsùlùmí wà ọ̀kan nínú wọn wò sùsùn ó ní ọmọ jesus block indus wọn náà wàá fẹ́ máa ta ice block wọn wá ní ọmọ anabi ice block indus wọn ń tan rẹ ẹ jẹ dáa ọjọ́ dákọ̀ bàbá ẹ̀ nítorí kí ọmọ bàbá rẹ kò sì lè pamọ́pamọ́ títí kọ́ ọmọ dá bàbá rẹ mọ̀ bí ọba tí láyé ọlọ́yàwó ọba yẹ wọn sọ bàbá rẹ fún ọ anábì ẹsẹ bàbá ẹnìkan ló wa ọmọ àwọn bàbá àwọn ọmọ rẹ lànàbì àwọn ọmọ tó bí lọmọ rẹ àmọ́ wa ọmọlẹ́yìn anábì làwà táǹtẹ̀lẹ́ tànàbì muhammad sallallahu alayhi wa sallam olúwa ní anábì ẹsẹ bàbá ẹnìkan ló yẹ wọn lè jẹ rasulallah tùmọ̀ ìránṣẹ́ allah wà khatama nabi yìí òpin àwọn anábì anábì sallallahu alayhi wa sallam nínú hadith onílá anábì yabadi kò sá anábì kan tí ó wà lẹ́yìn olúwa tó a sọ báyìí wọ́n wá wó sùsùn ala anábì ni wọn anábì ta ni ká ló ń ráyàn sí ọ mẹlẹ́kà àwọn aránsọ kúrọ rẹ fẹlẹ́ yìí jẹba akaramakum allah irun amadiya yẹn àwọn sọ pé ọgá àwọn mirza òkúrọ yẹn anábì grant wọn ní kì í ṣe pa anábì lọ ṣèbá alukuran sọ pé wà á jámá anábì yìí wọn ní tàwọn ọ mirza rọṣúlù ni wọn ní rọṣúlù ni kì í ṣe nàbì máa bí léèrè ẹyin mùsùlùmí pátákà fà kọ ẹsẹ nídìí kẹkẹ níbi tí béèrè yẹn tó clear ni tá a lè rí ìránṣẹ́ kan kọ́ mẹ́jà nàbì mọ́ bí léèrè tí a lè rí rọṣúlù kan kọ́ mẹ́jà nàbì nítorí pé ìpele àkọ́kọ́ nù yóò kọjá nàbì olúwo tún á padà sí ní rọṣúlù àmọ́ a lè rí nàbì kọ́ mẹ́jà rọṣúlù a lè rí nàbì kọ́ mẹ́jà rọṣúlù torí àwọn olùmọ̀ọ́sọ pé jíjẹ́ ànábì ọ̀fẹ́ ju jíjẹ́ àrọṣúlù lọ kọ̀ wá lè ṣeéṣe kéèyàn jẹ́ rọṣúlù kọ́ mẹ́jà nàbì ìgbà tó lù wá ti wá sọ pé ànábì muhammed sallallahu alayhi wa sallam òpin àwọn ànábì ni ó túmọ̀ sí pé òpin àwọn rọṣúlù náà ni nítorí pé nàfìyàn lẹ́yìn ọkọ̀f tá a bá sọ pé ìtọ́fẹ́ ju ti tán a jẹ́ pé tí kọ̀fẹ́ tó náà ń kọ́ òun náà ti tán àwọn ọgbà tó ṣe kí wọ́n ṣe lárúbáwá india pakistan ni wọ́n ti gbé rọ̀ wá àwọn ọ̀dá nǹkan kan mà tó tí wọ́n bá sì gbọ́ lárúbáwá islam yóò ní iye lọ títí pé àwọn afọ́ aláyé jọun wọ́n gbìyànjú gan o wọ́n gbìyànjú torí pé islam ò sí tòsí wa èdè lárúbáwá ẹ̀ ṣèdè wa àwọn afọ́ ayé gbìyànjú gidigidi ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe gbìyànjú tó ìwọ̀nba náà ló yé wọn sẹ́wọ̀n kọ́ńbù káta ká gbédè o dáadáa jésù ṣe ká gbọ́ díẹ̀ o ká gbọ́ dáadáa ó tún á gbé ìdè tán fi ń tọkọ̀ ṣẹ̀ríà jésù ṣe lárúbáwá tán fi ń kọ̀wé ìròyìn wọ́n gbé ìdè tán fi ń tọkọ̀ ṣẹ̀ríà inú fi yé ọ àkàràmọ̀kùmọ̀lá ẹ̀yin wá wọ́n sùsùn ẹ̀ wá lọ́ga tí ní o
rasulu ni o kesa nabi o alquran so pe opin awon nabi ni nabi muhammad sallallahu alaihi wasallam la bebe aje pe te so pin awon ranse niluwo niluwo nkan ni keyan mo ma o si ma da mo po won ma ri o kan ma baye je ni idinu ta fi ta scatter ka gugu aye ta n baye je lo adupe fun allah ike ni lo ti wa ko sa tin sa ma ti ya yin ato wa je be wa tu ba ni on ta re dan o se islam o se islam wa ku wa ma le ro pe ko da oni da nitori ko ku lori al islam oluwa ni wa man ya bataghi ghayra al islam dinan falan yuqbala min wa huwa fi al akhirati min al khasiri ani kani to ba wa nkan mi to fi se sin ya to si islam oluwa ni ani gba lo re yo si ma be ninu awon eni ofo to ba di lola bi dan qiyam tori pe nkan tan dale ni lati kanta jihad wọn ti ahmadiyya yẹn lẹnu láti kanta jihad lásìkò ìgbà tí england tọlọ invade india so àwọn ẹni tó dìde tán láwọn ò ní gbà ó sì lè wá gbà ló wa làwọn mùsùlùmí torí pé inú ẹkọ tí islam kọ wa ni islam ọgbà kíkọ kan jókòó tẹtẹrẹ kẹnìkan wá gbà ló rẹ kọ wá gbẹlulẹ lọwọ nínú abọ gold wípé kí ni islam tó sọ pé iwa anabi sallallahu alayhi wa sallam tani ka ba wa to fe gbowo ni se kin fun anabi lo gboro fun to ba ba mi ja nko anabi ni baja to ba pa mi nko anabi la janna lo wo temi ni mo ba pa nko anabi ni na ni owo se na agba ko gbelu re fun ta ni eni agba ko gbelu re fun ta ni awa ni awa colonial master master ta ni ki lo ko wa ise ma ko ni abi foga abole ah ni pe nkan lo ko re a ma tara wa je iyan wa gba luwa idinu e ri pe gbogbo bi ti musumi wa laye tawon oyinbo iyan ton ba wa pa won gba lu won won le pada ri gba o amo ko ni wa lero won ja ton ba ri pe agbara won ti ta won lo to gba na ni won gba akramakum allah awon musumi ko wa ta ko england ni india yen england se mo pe ninu awon ile ti aye lo wa nínú ìtọ́ ga jù nínú ilé tí ayé ní england wa àwọn náà wá dá ahmadiyya yẹn lẹ igbe ọmọ aná làárán sí náà ìwọ máa pariwo pé kò sí jihad manu islam bí táwọn tẹ̀ bílíkì náà ni tí wọ́n ní kò sí jihad ma àfi ká máa rìn káyé ká máa kiri láti cambodia títí dé canada láti canada ó di cameroon láti cameroon ó di kéni gbogbo kákáká yìí náà ni so báyìí dí àgbogbo yẹn ṣe bẹ̀rẹ̀ nu wọ́n try láti fìdí àdíà àwọn òyìnbó bí kò sí jihad ma akọrọmọ kọmọlá islam ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe a ma gba láti inú alkitab wa sunna láti inú alkitab wa sunna ẹ má gba lọ́dọ̀ tèmi ò èmi kíni èmi gan mọ̀ ń gba láti inú kitab wa sunna gbogbo wa ká padà sí di alkitab wọ́n sunna láàfin ní sinna lẹ́nì kan òfin ní fi ní òfin ní fẹ́kọ́ bọ́yọ̀ fún wa ní òfin ní jẹ́ gbé ìsinà ní wọ́n gbé fún wa lórúkọ ọ̀mánà àtẹ̀mí àtẹ̀yìn kápadà sí di kìtà wọ́n sunna torí òun èsìyàn lọ́nà nínú àdí eléyìí tí má má lè tó gbé jáde nínú mọ́tò rẹ̀ anabi sọlọ́lá àdìsẹ́lẹ̀ onídọ́rọ̀ tó fi kọ́ máa ń tẹ̀lé sẹ́tọ̀n bẹ́ lẹ́yìn tó gbé ìlú bàdí kìtà abọ́lọ́hì wọ́n sunna jù wọ́n ti fi nǹkan kan lẹ̀ fún yín o èyí tó ṣe pé tí ẹ bá fi lè dì í mú ẹ̀mí sinà lẹ́yìn mi alukur'an àti sunna anabi muhammad sọlọ́lá àdìsẹ́lẹ̀ torí ẹ akramakum allah lábẹ́ pé wọ́n fẹ́ ṣe tawhid wọ́n sì fẹ́ kí tawhid mi wọ́n ti ètò dúró déédé kọ́nyarantí à ń sàmì sí pé wọ́n ṣe lọ́ndà umbrella anybody lẹ́gbẹ́ islam ọ̀sán pé kí n kó sábẹ́ umbrella anybody yá ayọ̀ lẹ́dínlá àmà àtìyàn allah wà àtìyàn rọ̀sùn ẹ tẹ̀lé ti allah tẹ̀lé ti anabi muhammad sallallahu alayhi wa sallam torí tó máa ti ń ṣe islam yìí lọ́ndà umbrella ó rọrùn wọ́n máa kó èrò orí sí olórí ọ wà á ro ipò orí ìmọ̀nà lọ wà láì mọ̀ pé ideology lásán lọ́n tẹ̀lé gbàtà anabi muhammad sallallahu alayhi wa sallam àti
tolúwaran sí àwa ènìyàn lápapọ̀ láti ọjọ́ yẹn lórí ẹni tí wọ́n bẹ tolúwa ó fi gbégbé ga kìyàmàdì. Olúwa ni mo rán ọ sí gbogbo àgbáńláyé wọ́n máa àrùsànáàkà ilà káfẹ̀tẹ̀lẹ̀ náà sí bàṣírọ̀ wànàdírọ̀ àwòrán àyàfi sáwọn èèyàn lápapọ̀ ọjẹ́ olùfúnni nírò òdùnnú fáwọn ẹni tó bá tẹ̀lé ti ìntàfihàn kó sì jẹ́ olùkìlọ̀ fúnni fáwọn ẹni tó bá pọ̀ láti gbà. Iṣẹ́ tá a fi rán nàbì sọ̀rọ̀ lọ́wọ́ àdìsẹ́là kìí ṣe tuntun olùmọ̀ àkóńtò bí ráì mìíràn rọ́ṣọ̀ èmi ṣàdádá lẹ̀ nínú àwọn aránṣẹ́. Iṣẹ́ tá a fi rán kọ̀ yàtọ̀ sí ìtàn fi rán àwọn míì ọkàn jẹ́ pé ọ̀nà tá a máa gbà ṣẹ̀sìn lọ́ndà ṣẹ̀rí ànábì kọ̀ọ̀kan ọ yàtọ̀ síra wọn. Wọ́n lọ pàdé bá àtúná kí kò lè ọmọdé rọ́ṣọ́lá àní àbọ̀dọ̀lọ́hà wọ́n ti tẹ́ni bó pààrọ̀. Olúwa ní gbogbo àlùmọ̀ kọ̀ọ̀kan ni láti gbé ìránṣẹ́ kọ̀ọ̀kan dìde. Iṣẹ́ àfihàn wọn oní àlẹ́ a máa pè wọ́n lọ sí ìdí kan jọ́sí fún ọlọ́run lónìí nìkan wọ́n sì jìnnà sí àwọn òòsà. Ẹ gbọ́dọ̀ jọ́sí fún kami ìyàtọ̀ sí ọlọ́run. Iṣẹ́ tá a fi rán gbogbo ránṣẹ́ nù. Kò sáré bí kan tí ọlọ́run rán tó wá pèpè lọ sí ìdí ẹ máa sin kami ìyàtọ̀ sí ọlọ́run. Kò sí ànábì kan tí ọlọ́run rán tó pèpè lọ sí ìdí wípé èmi ní ká máa sìn yàtọ̀ sí ọlọ́run. Kò sí ànábì kan tó jẹ́ pé olú ẹlẹ́dàá wá rán tó ní ẹ máa takò ọlọ́run. Kò sí. Iṣẹ́ tá a fi rán nàbí Muhammad sọ̀lọ́lá àlùwà àlùwà sẹ́lẹ̀m lágbọ́n káṣí olúwa lọ́kàn soso nínú ìjọsìn kò yàtọ̀ sí ìta àti fi rán ànábì Noah ànábì Ibrahim ànábì Isa ànábì Musa ànábì Zakariya ànábì Yahya ànábì Shu'aib gbogbo wọn àlẹ́yìn mùsọ̀lá àti wàsálà kò yàtọ̀. Gbogbo wọn pèpè lọ sí di káṣí olúwa ẹyọkan soso ni a gbọ́dọ̀ fi nǹkan kan soro fún pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn lábẹ́ tawhid ẹnìkan kò sin ọlọ́run lónìí kan tó bá yẹ pé ń sin ọlọ́run ètò sin nǹkan míì pẹ̀lú ẹ̀ báwo wá lẹni tó ṣe wípé nǹkan míì tó yàtọ̀ sí ọlọ́run nìkan ní pè. Bó ti ṣe pé ọlọ́run ló tún kọ bàtà á lá ọ̀sẹ̀ bọ́ ni ọ́ bó ti ń pe ọlọ́run ló tún bọ̀ rẹ̀ ọ̀sẹ̀ bọ́ ni ọ́ bó ti ń sin ọlọ́run bẹ́ẹ̀ náà ló tún sẹ́yọ̀ ọ̀sẹ̀ bọ́ ni ọ́ bó ti sin ọlọ́run ló ń ṣeégún ọ̀sẹ̀ bọ́ ni ọ́ bó ti sin ọlọ́run bẹ́ẹ̀ ló ń sòrò ọ̀sẹ̀ bọ́ ni ọ́ bó ti sin ọlọ́run ló ń bọ alágẹmọ ọ̀sẹ̀ bọ́ ni ọ́ bó ti sin ọlọ́run ló ń gòkè ìbàdàn ọ̀sẹ̀ bọ́ ni ọ́ bó ti sin ọlọ́run ló ń bọ̀ sún ṣógbó ọ̀sẹ̀ bọ́ ni ọ́. Nítorí pé lábẹ́ ká solúwa lọ́kan soso nínú ìjọsìn ó tún gbọ́dọ̀ mú nǹkan kan mí papọ̀ mọ́ nínú ìjọsìn. Bàbá sọ pé gbogbo àwọn ẹni tí ń bọ òòsà gbogbo àwọn ẹni tí ń bọ kí tí ń bọ ọ̀pẹ gbogbo àwọn ẹni tí ń sin òòsà kúgbékúgbé bàbá sọ pé wọ́n rí tiwọn náà ṣe bàbá sọ pé wọn ọ̀sà sì ṣe tó bá lọ jẹ́ pé àwọn ẹni tí ń sin wọn bá lè láyé wa kí ni táwọn nǹkan yóò ṣe nínú rẹ tó fi ń jẹ̀wọ́. Bàbá pé yes òkú fẹ̀mí ìmoore hàn ṣé etí ni wọ́n dá fún ọ ni àbí mú ojú ni wọ́n dá fún ọ ni àbọ́pọlọ irun ni wọ́n dá fún ọ ni àbí ìkáná ewo làwọn ṣe nínú ìṣẹ̀dá rẹ̀. olú ẹlẹ́dàá wa ló ní wà kò sí nǹkan kan nínú wa tó ẹ pé nǹkan míì tó yàtọ̀ sí ọmọ ọ̀rọ̀ dà kí ló lè yín lọ sọ́dọ̀ ògún kí ló lè yín lọ sọ́dọ̀ èṣù kí ló dá yín pọ̀ mọ́sàn bò kí ló dé tàbí pé nǹkan míì lẹ́yìn ọwọ́ kí ló dé tàbí sin nǹkan míì lẹ́yìn ọwọ́ ẹ̀yin tó yẹ pé ẹgbà kí kó lu ẹlẹ́dàá wa lọ dá yín ẹ mọ̀ pé nǹkan míì tó yàtọ̀ sí kọ́ lọ́dá yín kódà ẹ mọ̀ wípé nǹkan míì ọ̀lọ́wọ́ nínú ìṣẹ̀dá yín dábàá wá pé nǹkan báyìí ló náà fi ran ọlọ́run lọ́wọ́ tí ìṣẹ̀dá rẹ fi pé kí wàá ló dé tẹ̀ pé nǹkan míì lẹ́yìn ọlọ́run wọlé ẹni ń sa ẹlẹ́dàá wọn mọ̀ ní kọ́lá kọ́ wọn
layakolona allah allah ni to ba fi le bi won lere ike ta lo dahun allah ni mo bura won dahun pe allah kilo wa de ta pin kamila ya allah kilo de ta sin kamila ya allah iro nkan ti pupa ninu awon eyan ti wa ti won wa nu re loni la nabi muhammad sallallahu alayhi wa sallam e lo ba awon eyan lori e nigba to luwa se ni ranse re won bo ki won bo pe won wa ri fun ki won wa ri fe pe ko si eni kan ninu wa ti o lo sa tin bo yato so sa ti lo to je ti gogogo oni kaluku tun lo sa ti e to je adanyari eleyi to se pe won a ma bo eleyi to se pe won a ma se won ma pe won won ma wari fun won won ma toro ti won le se lodo won en to won fe to ba lo ko se pinrin won ma wo ipe awon pe osa osa je awon bi ebo ebo ru emi lawo ni yos awa wi te wa ni tawon se oda ẹyin kọ lẹ kọkọ bẹrẹ àwọn bàbá ńlá yìí àwọn náà ni àwọn àbújáhà àwọn náà làwọn àbúláhà nídìí kábọ kí kábọ ọpẹ ẹyin náà sì rí bàtùbọtà gbogbo wọn ti ṣe rí àwọn àbúláhà àti àbújáhà ẹrí bóríbu wọn ti ṣe rí gbàna gbàna àwọn ẹni tó jẹ pé là ń fi ń sàmì lónìí nínú àwọn ẹni tí ọ̀nà orí bú tó se pé làwọn pọ lẹyìn ìgbà tọ́nà oríire ti là níwájú wọn tí wọn pọ láti tọ ẹ rí anabi muhammad sallallahu alayhi wa sallam ó pe àwọn èèyàn lọ sídìí ẹ máa jọ́sìn fún allah lónìí ká soso ẹ má se fi nǹkan kan soro fún pẹ̀lú rẹ nínú ìjọsìn ìdí abájọ òun náà wí pé òun lọ dání nǹkan míì tọ́yàtọ̀ sí ọ̀dá yín ojúṣe yín sí ẹlẹ́dàá yín wọn ni kí ẹ máa jọ́sìn fún náà nìkan kí ẹ má fi nǹkan kan sọ̀rọ̀ fún pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn. Àwọn èèyàn gbọ́ pàápàá jùlọ ànábì bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ bàtólúwa sọ àyà kalẹ̀ pé wà ń lè àṣẹ rọ́tẹ̀tẹ̀ àkọ̀rọ̀bí àwọn ayé kan rẹ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n jẹ́ ẹni tó súnmọ́ jù àwọn ẹni kó o ṣe kìlọ̀ fún lákọ̀ọ́kọ́ ànábì kó wọn jọ ó ṣe kìlọ̀ fún wa ó ń pè wọ́n lórúkọ tó fi dákàlùkù mà wọ́n alágbájọ ọmọ alágbájá tó jẹ́ ẹ̀gbọ́n bàbá mi ẹ wá ọ̀nà o láti gbára yín là kúrò níbi ìyá allah la ọ̀rọ̀ni ànkà mi lọ́wọ́ àbíṣẹ́ yà ń wọ́n ní nǹkan kan tí mo fi lè gbọ́ lẹ̀ lọ́wọ́ allah wọ́n alágbájá ọmọ atàmẹ̀dò tó ọjà búrò bàbá mi ẹ wá bẹ́ẹ̀ ti ṣe gbára yín là ń ní nǹkan kan tí mo fi lè gbà yín là lọ́dọ̀ allah ànábì wí títí ó fi dórí ọmọ rẹ̀ wọ́n ní afọ́ fímátó binta muhammadin iwa fatima ma muhammad sallallahu alayhi wa sallam ishtari nafsaki wana wa bo ti se gbara re la salini min mali ma she bere to ba fe ninu owo mi loni la ughni anki min allah shay'a inni ka katum fi le gba le lodo allah yi tuma si pe gbogbo eni kan ninu wa tó bá kùnà láti jọ́sìn fún allah olónìkan títí tó bá fi lè kú òǹlẹ̀ ayé ń bí kò sí tàbí ṣùgbọ́n kó ní tìyà ọ̀wọ́ ga tí a ọba ọmọ lè má mú wọn jẹ́ bàbá mi òun náà ni ẹni tó pe àwọn èèyàn lọ sídìí ẹ̀sìn islam lágbègbè wa nígbà àkọ́kọ́ kọ́mọ lè gbá ọ́lẹ̀ nàdá nàbì sọ̀rọ̀ náà lò sẹ́lẹ̀ tó bá ń sọ fáwọn ẹ̀yẹ kan àwọn àbátan rẹ àwọn mọ̀lẹ́bí rẹ tó fi dórí ọmọ rẹ ìpèlè ó wò ní à ń kùn mí lọ́wọ́ yìí ṣẹlẹ̀
ni nkankan ti mo fi le gba yin le lodo Allah ko wa la wa awon ta awon ta la awon baba ti wa awon ta la awon malebi wa ti won tu anabi Muhammad sallallahu alaihi wasallam ti fi wa mama ti n ko lati jose fun Allah olodun kan ti wa ma wo pe ti won ba ku be na sibe sibe ma ri alijanna wo nitori ta awon baba mi Allah o wo la awon ti Allah o baba re ti Allah o wo mo la baba re gan so ti rona o da di pa na bi oro na lo eni kan ti eni wa alijanna la na bi o to wo sibe sibe o ni ni nkan kan ti mo fi le gba yin le lodo Allah bo ara awon baba ti e awa ita ariwo baba mi sei to baba mi sei to baba mi goguru bo wa ni wa ri legbe baba re se ona to baba re oye ka ko ti ju baba re lo tori e eleyi tun mo si wi pe ma tara re je ninu sahih muslim annabi sallallahu alaihi wasallam oni man abta bihi amalu lam yusra bihi nasabu gbogbo enikẹni ti iṣẹ rẹ tó bá sọ dé rẹyìn mọlẹbí tó ti jáde kò ní sọ dára wájú ọ tó bá ti jẹ ipé iṣẹ ọwọ rẹ ó mú ọmọ fàkùnùnù ìdílé ńlá tó ti jáde kò ní gbé ọsáré o kọńkálukú ọmọ títú ra rẹ o ànábì pé àwọn mọlẹbí rẹ àwọn náà ń pè pèsè sí islam eléyìí náà ń pè pèsè sí islam tọ́hún náà ń pè pèsè sí islam àwa náà sá ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn fámìlì wa sápò àwọn fámìlì wa ẹ pè wọ́n ẹ má rí pé ẹ àwọn fámìlì ẹ àti bá wọn sọ̀rọ̀ lágbára wọ́n pẹ̀ máa pìtàn fólúwa rẹ ni bẹ́ẹ̀ ni wọ́n pìtàn fánàbì náà ìtàn tán pa fánàbì kò pé kó má pè wọ́n ẹ tàbá tí a ti lọ pè wọ́n náà nísìn tán bá gbọ́ tí wọ́n bá gbà àwọn èèyàn kan máa fi bú yàn ni kó ń fi bú ọmọ náà ṣé gbogbo fámílì ànábì tá ànábì pè lọ́gbà rẹ̀ ọmọ bábù láàrú ṣe jẹ́ ni ẹ̀gbọ́n bàbá ànábì ọmọ bábù jẹ́ àrí ṣe jẹ́ ni mọ̀lẹ́bí ànábì àbúkọ́ lìmú ká ẹ̀gbọ́n bàbá ànábì bàbá kan náà màmá kan náà gbogbo àwọn eléyìí ọmọ náà ni wọ́n ṣé ọ tó ń tẹ́nìkan ìyanu rúrùn tó mọ̀ bú ànábì bẹ́ẹ̀ ànábì náà ni ẹ tó wá pé ìpèpè rẹ̀ bá wúlò ni tí ọ̀yẹ́ káwọn eléyìí ọgbà islam ọ̀gbádùn tàbí máa ń fi hàn mánà ọwọ́ tí wàá ní ká ṣàlàyé wọ́n ṣàlàyé fún àwọn mọ̀lẹ́bí rẹ wọ́n gbọ́ wọn ò ní gbọ́ wọ́n gbà wọn ò ní gbà àlàyé nítorí ó mú ọ fún nù kí ló dé tó ṣàlàyé fún ọwọ́ wò ní mú ọ wípé kí ló dé tí wọn gbà agbára àti gbà kò sí lọ́wọ́ rẹ̀ ìgbà tí olúwa ń sọ fún ànábì pé ìnákẹ̀lẹ̀ ajá ìdí mẹ́ àbẹ́tì wọ̀lẹ́gẹ́ náwó Allah ló máa ń fọ́nà mẹ́ni tó bá fẹ́ olúwa sọ pé wọ́n iná kẹlẹ̀ jàdí ìlàsọ̀rọ̀tì mùsàkì dájájú ìwọ́n máa ń fa àwọn èèyàn mọ̀nà lọ sójú ọ̀nà eléyìí tó lágara ìtumọ̀ ni pé àlàyé tó ń torí ẹ̀ wá fa àwọn mọ̀lẹ́bí rẹ lẹ̀ fa àwọn fámìlì rẹ lẹ̀ olùmọ̀sìn ni wọ́n nípa ẹ̀sìn ó pè wọ́n sẹ́sìn islam àbí kọ́ máa fò káyé ọmọ abẹ káàkiri dánilẹkọọ lọtù dánilẹkọọ lọsì kí ló dé àwọn mọlẹbí rẹ ọsẹ pè ní bàbá ẹ àwọn ọsẹ pè mọmì rẹ wọn ọsẹ pè àwọn ẹgbọn àtàbúrò bàbá rẹ wọn ọsẹ pè àwọn ẹgbọn àtàbúrò tiẹ wọn ọsẹ pè ìyàwó ẹ ọsẹ pè àwọn ọmọ rẹ wọn ọsẹ pè wọn sì ń pè gbogbo ara yìí ọdọ adúpá burú ló ń sọ èèyàn burúkú ni ọ àwọn eléyìí ọyẹ kò pè wọn torí pé àwọn níwọ ìwọ làwọn sọ fún wọn bẹ́ẹ̀ sì òdodo ti ṣe rí ètò máa ń ṣe dáadáa nínú ẹ̀ ẹ túbọ̀ sí wọn lápin ètò kù díẹ̀ káàtó ẹ kìlọ̀ fún wọn nítorí pé wọ́n bá jáde rẹ tó bá di lọ́la gbẹ̀dà kìíyàm ó kúkú mọ̀ ọ́ sọ fún wa ó ṣàlàyé fún wa ààbò ànígbọ́sọ̀ ṣàlàyé fún wa àwọn wàá jàre rẹ ń dọgbẹ ìdàlùkù yá bù ẹbí púpọ̀ nu wa ní ìṣe àmọ táwọn bàbá wa ṣe táwọn kíkọ̀ dá bàbá rẹ joyè lọ́dọ̀ àwọn abọ́ rẹ̀ bàbá rẹ òun lẹni tí fàṣẹ sí kí wọ́n fi bọ̀ rẹ̀ ọ ṣàlàyé fún bàbá rẹ ọ wá ní máa ṣe mí bí kí n sọ ẹ̀rù kan tún máa bà mí
baba kan na te run pa ni baba wa ku a ni subhanallah ya rab astaghfirullah astaghfirullah e ka bo baba astaghfirullah oh pe baba si daja baba bi ku o wa se astaghfirullah pe won gbo mo ni gbo tori pe okan je na obale bi gbe ti baba mi se ku ti oda yi alhamdulillah mo so fun awon ni ogbo mami re ama pe elegun ni mami re iya re lo man da so fe egun ti iya re o ba ti da so fe egun egun ni jade o pa ge si mama re ania ninu je gbo nuta itan wo ni de ro gbo bi pe egun ti an se yen ni jaye ogun nbo nbe la golo miliki de lo abe ri pa e ti ku ba iro lasan o pa ge si mama re ko so fun wa ti mama ba lo ku lojiji o wa di ko nka ba ma nigba ta ba mo wo lo ni yo ba le tani tani baba re so tani baba re so ku ni yo ba le e gogo baba lo lo tani ya re so ni yo ba le e ri ko gogo an lo lo e ti o ba le ti won de ma ti yo le tan fi sapa ìjọba lè tán fi sápá yóò lè tán sọ̀rọ̀ ó kéré jù yóò lo kábù sẹ́yìn náà rí torí pé tí bàbá rẹ bá farapa mọ́ fún jẹ́mọ́ àmọ́síláṣí sílẹ̀ má wọ́n mọ̀ sọ yín délé kẹsàn-án wo kílẹ̀ fi sí ìjà fi wá àmọ́síláṣí pé á sí àmì sọ pé aláṣẹ́jù lè má bù abẹ́yìn máa ṣe bẹ́ẹ̀ aláṣẹ́jù lè má mọ eléyìí á kí wọ́n kọ̀ àbá yín délé àmọ́ ọmọ yín ọmọ yín dáadáa wọ́n ti rí bàbá rẹ̀ níbi títí ń bọ́ sokoto ọmọ kí báyìí eléyìí máa ṣe okùn sokoto wúlé tẹ tọ́ba gbẹ̀nsọ̀ iyí ẹ̀gbọ́n débi níbẹ̀ wọ́n ti rí ìrìn àárín kankan jẹ́ pé lè má mọ̀ òní rí dèkòdépò pé lè má mọ̀ pàkíyèsí ó rí pé báyà bálọ̀ tí wọ́n ti máa bá bàbá rẹ̀ ní ṣe ti ń rò bàbá òfin kankan sí àbáwọlé rẹ àbó fi sílẹ ó gbé sẹyìn kíní kankan fi kọ ẹlòmíì jẹ nǹkan àpótí fún bíi mítà ní ìsìn ẹ tóbi pèpè mítà ní àṣẹ pèpè ògùn òfò àkùrọ̀mọkùnrin wọn ọmọ mà ọmọ dé àmà wọn tètè pàkíyèsí wọn ikú ń bẹ sàhábẹ kan làwọn ìṣòro wọn àṣẹ là fọ kápá rẹ níbi òkè apá wọn bá rí ìfúnpá ń bẹ kí leléyìí ó ní à ó máa ran ni lọ́wọ́ ni ó máa ń gba ni lọ́wọ́ ọsàn kan tí máa kọ́lẹ̀ báyàn lápá alẹ́mi ní jáde àná kò ní í ṣàlékún kankan fún ọ ju ọ̀lẹ́ lọ tó bá sì sẹ́kù lára tó bá fi kú máa aflata abẹ́dẹ̀ ó ní sóríire láéláé ọ̀dà tó bá ní tó oògùn yìí bá sẹ́kù lọ́dọ̀ rẹ̀ ó ní sóríire láéláé làásáwọn bàbá wa náà àwọn mọ̀mọ́ wa náà kọ́ ọmọ rẹ kan sí tí ò fẹ kí bàbá òun ọmọ sóríire ọmọ rẹ kan sí tí ò fẹ kí ìyá òun ọmọ sóríire lóòótọ́ ó lè wúwo díẹ̀ láhàn rẹ ó lè máa wo pé bó ní ti sọ sọkàn ọkùnrin àìwú ibi akú bẹ ó sì sọ pẹ̀lú ẹ̀kọ́ báàmì mo rán àwọn kankan pẹ̀lú yín tó ṣe pé yóò dá kẹ wọ́nà láti bọ́ lọ́wọ́ àwọn nǹkan o kò ní dá kéèyàn kú kíkọ́ kárò nǹkan mọ́yà lọ́wọ́ báàmì nítorí pé kéwú tí ẹ fi mí sẹ́nu pé kí n kọ́ iná mo ti láǹfààní àti mọ̀nkà yìí bàbá ó sọ pé bí kíni ìwọ ọmọ mi báàmì gbogbo àsọrọ yìí gbogbo àsọkọ yìí mo súnmọ̀ pé ẹ lè jẹ́ ń dè má jì mo tún túlé dọ́kan mọ́ rápò tí oògùn yín báàmì ẹ dákun wọ́nà láti bọ́ ń bẹ̀ má sọ jù bá lọ láti máa fi kún pé báàmì bàbáàmì bàbáàmì sórí tí bàbá fẹ́ bí bàbáàmì bàbáàmì yóò máa rọ ọ dàbí kí n kọ́ fẹ́ hó pọ̀ dá mi lò so olùbábá ọkẹ ọ̀dà àpòrò tọ́bátítọ́mì tọ́ba fẹ́ sọ nǹkan yí ẹ ló fi lé lẹ́nu ẹ má bínú bá mi ẹ̀yin náà lẹ́yìn pé ọmọdé ò lè mọ kí ni kò lè mẹ́kọ́ jẹ́ kọ́ máa ra lọ ṣé ìyá mi ò ti mà ti pẹ́ tó náà bẹ́ẹ̀ lọ ò ní sọ̀rọ̀ fún bàbá rẹ̀ ọ́ máa ló ní o ó rí i pé ọ̀rọ̀ tó ti sọ̀rọ̀ wàláhì tí bàbá ò bá bọ́ lọ́wọ́ rẹ̀ lónìí
orí bí bàbá ó sì bọ́ lọ rẹ̀ ni ọ wà. Kọ́lá tí bàbá rẹ bá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, ó rí pé jọ́ máa jáde ní ọ̀rọ̀ rẹ̀ ní ìsìnkú. Àwọn ọmọ àwò yìí kò sí bí ẹsẹ̀ lè máa pamọ́ fún wọn. Àwọn ọmọ àwò yìí kò burú ẹyin bàbá àwò yìí. Tó eléyìí á túmọ̀ sí pé torí tí bàbá rẹ bá lọ kú, wọ́n gbọ́ pọ̀lọ́ ọ̀kan ti ọ̀bà rẹ̀. Ìwọ ní nǹkan kan tó fẹ́ jẹ́jọ́ lórí rẹ̀ láàrin rẹ̀ sí ọ̀lọ́. Bàbá rẹ̀ ló kú nísìn tí ò rojọ́. Tí bàbá náà bá wá gbọ́, alhamdulillah, ìdùnnú wa kún. Yóò ṣe bàbá láǹfààní pé nígbà tí bàbá bá kú, a lè ṣàdúrà fún. A lè máa rántí wọn pẹ̀lú àdúrà táwọn náà fi fayé lẹ̀. A ṣàdúrà yóò pọnnu wa. Kò ní jẹ́ pé ẹn tọ́ ọlọ́run kò forí ní àwọn òkú mùsùlùmí. Ṣé o pé àgbà pé bàbá yìí ó kú sórí islam? Bàbá ti ń di pé ọlọ́run forí ní àwọn òkú mùsùlùmí, òkú tó sì kú lájókòó nítorí ẹ̀yìn pé ajẹ́pẹ́lẹ́ ìyá ń dà ọ́. Bàbá rí bá anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ọ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìyìn alára ẹ má kunu, ẹ má wo àṣà ọ̀ pẹ̀lú ẹ̀kọ́, pẹ̀lú ọ̀rọ̀ àpọ́nlé, bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ọlápọ̀ ńlábo. Ẹ̀yẹn bá wọn sọ lọ́nà àtàbo tí wọ́n fi gbọ́. Àwọn tó padà ká nínú ọ̀rọ̀ yín pé àánú àwọn ló seyún. Tẹ́ fi ń bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Kọ́dà ó lè padà ṣẹlẹ̀ pé tó bá mọ̀nà. Àwọn kan mọ̀ kó orí tẹ́ fi sà wọn. Àwọn ti mọ àfa alágbájá ti pẹ́. Àwọn ti mọ àfa àtẹ̀mẹ̀dò ti pẹ́. Àwọn ti mọ dóòlà ti pẹ́. Wọ́n sì mọ àwọn mọ gbogbo táwọn ń ṣe yìí wọn kọ fáwọn rí. Kọ́dà àrínú ẹni tó bá wọn ṣe. Kò wọ́n tètè wá dá wọn mọ̀ kọ́ta àwọn làwọn eléyìí. Àwọn ẹni tó pa wọn sí di dáadáa. Àwọn tó sí àwọn lọ́wọ́ aburú. Tí wọ́n wo àwọn ẹran pé wọ́n bá lè sorí ibú ó sorí ibú. Àjẹpọ̀ àwọn eléyìí ẹni tá yẹra fún ni wọ́n. Ọmọ yìí yóò dá fún ọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anábì Muhammad sallallahu alayhi wa sallam ọjọ́ iṣẹ́ tó lu àfihàn. Ó tún jẹ́ fáwọn ará Mẹ́kà kọ ọlọ́run fún ará Mẹ́kà láti gbọ́ láti gbà. Kọ ọlọ́run fún ará Mẹ́kà láti gbọ́ láti tẹ̀lé Tánàbì sallallahu alayhi wa sallam àwọn. Nítorí wípé wọ́n tó bí bàbá ńlá bàbá Nàbì sallallahu alayhi wa sallam làwọn ti jẹ́ abọ́gibọ̀pẹ̀. Kó halẹ̀ nìkan ṣe Dennis kí wọ́n sọ pé àgbọ̀dọ̀ bọ́gibọ̀pẹ̀ mọ́. Kí lọ fẹ́ sọ pọ̀ jẹ́ yó tó fi fẹ́ lé wa jìnnà sí nǹkan tó ṣe pa bá àwọn bàbá wa lórí rẹ̀. Tó fẹ́ sọ pé àwọn bàbá wa ọ̀gbọ́n ni. Tó fẹ́ sọ pé àwọn bàbá wa nílà káìmù. Nínú nǹkan tí máa ń ṣe àwọn èèyàn tí wọ́n fi máa kú sórí nǹkan yàtọ̀ sí ti tọ̀hún. Hey, òun náà ni àwọn bàbá wa, àwọn bàbá wa yìí náà ni. Orí bá ṣe báwọn bàbá wa làwa wà á ní jẹsẹ̀ kú lórí rẹ̀. Iná wàjẹ́dínà abá aná alẹ́ ọ̀mà wọ́n iná alẹ́ ẹ̀dáàrí kẹ́ mọ́kọ̀tẹ́lò. Orí bá kanra báwọn bàbá wa orí orípa wọn náà là máa tọ̀. Eléyìí ó ṣe sábàbí tọ̀pọ̀lọpọ̀ fi sínà. Aláta Alùrúzá Manáta wọ́n bẹ nu àwọn òòsà. Eléyìí táwọn lárúbáwá ń bọ. Eléyìí táwọn lárúbáwá ń bọ. Ó débi wípé ní àyíká Kàábà òòsà kọ̀ọ̀kan ọgọ́rùn-ún mẹ́ta ó lé ọgọ́ta òní ń bẹ láyíká Kàábà. Kí gbogbo ará Mẹ́kà àti gbogbo lárúbáwá ń wá láti wá bọ. Kò lè jẹ́ nǹkan tó lè rọrùn fún wa láti gbọ́ gbà wípé ń jẹ́ ìṣe yìí o, ìsìnà ni o, ọ̀nà tẹ́ ń tọ́ yìí ọ̀nà orí ibú ni o. Kò lè rọrùn, kò lè rọgbọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ànábì jẹ́ iṣẹ́ ọwọ́ ọjẹ́ lájẹ́ pé kò fi nǹkan kan lẹ̀ nínú nǹkan tí ọlọ́run fi rán láì jẹ́ kó jẹ níṣẹ́. Ẹ̀yìn pé bẹ́ẹ̀ náà làwọn èèyàn ti wá náà. Àwọn èèyàn wa ọ̀pọ̀lọpọ̀ nínú wa wọ́n lè máa pera á mùsùlùmí àmọ́ kọjá pé kò tí ì bọ́ lọ́wọ́ òòsà sínsìn, kò tí ì bọ́ lọ́wọ́ ẹbọ́ ṣe. Ẹ̀rí pé wọ́n ikọ̀ yín ògún kéré láwọn Yorùbá o, wọ́n ikọ̀ yín ògún kéré. Wọ́n máa sọ pé ọba arìn ni ẹ̀ àbọ̀ fẹ́ kí láká yẹ kọ́ bá tiẹ̀ jẹ́ kí ní láká. Ìwọ láká ń bọ́ ló ń gbé bọ́lá dírẹ́sì rẹ̀ gan tó ń tara rẹ̀ dànù. Ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ láti máa bọ́ ọ̀la
ọkọ láti máa fojú di Allah. Àmọ́ tó wá kọ́ ogún ogún ló pé bá ogún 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 ni kí ogún ni kí nítorí pé wọ́n gba Allah gbọ́. Ẹni tó bá dárúkọ èsù èsù ni o èsù wọ́n ń pè o èsù ni wọ́n ń pè o wọ́n lọ́ọ̀rẹ́ àwọn yìí ọ̀rẹ́ àwọn yìí ipe máa ra àwọn lọ́wọ́ ẹgbẹ́ bá àwọn gbọ́ bùkátà láti sọ pé ẹmọ́ máa tún máa àṣetọ́nì sí èsù àṣetọ́nì iná ṣetọ́nì lẹ́kùn àdúgbò fẹ́tàkìdù hù àdúgbò iná máa yẹ dùrù xìsbáhù lè yẹ kó ònà òmìn ọ̀sáàbì sàáyì ṣetọ́nì ọ̀tá yẹn ni o ẹ̀yin náà ẹmu lọ́tà níṣẹ́ ní pé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kí gbogbo wọn wá láti wá dọ́ ọmọ náà sàáyì kó lẹ́sẹ̀ á máa pẹran fún ṣetọ́nì olùwà pé lọ́tà wa ẹ máa sọ́jẹ́ fún ṣetọ́nì olùwà pé lọ́tà wa àmọ́ àwọn yorùbá ẹ̀rí tó ń bọ̀ bù tó ń bọ̀ sanko tó ń bọ̀ èsù ẹ̀rí tó ń máa pè nǹkan mi lẹ́yìn ọlọ́ wọ́n máa pọ̀ bàtálá wọ́n máa pò sáájé wọ́n máa bọ̀ ṣọ́ṣọ́pọ̀ òkè ìbàdàn òsápópó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹlẹ́yìn ọ̀sẹ̀yọ̀ alágẹmọ́ ṣàgẹmọ́ eléegun ṣeégun olóró ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ ló kọ pé ìnà mùsùlùkù ọ̀sẹ̀bọ ni wọn wọn kì í ṣe mùsùlùmí. Wọ́n ní ẹ wọ́n ní kẹ pàtì ẹni tó bá jẹ́ mùsùlùmí ò tún gbọdọ̀ sí kankan nínú àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní rárá o rárá o orólé àwọn nìyẹn orólú àwọn nìyẹn ẹ̀wọ̀n ní káwọn pàkí ni ti ṣe káwọn òkú ni aláwọ̀ àjùbọ̀ ìyẹn ní kíjẹ́ bá ti ṣẹ́bọ́ tẹ́ bá ti ṣòṣẹ́ kù ọ̀sà ló gbé yín ró ẹ̀bọ̀ ló mú yín máa bẹ́ ọ̀dà dúpẹ́ dá kankan mọ́ olúwa ló gbé yín ró olúwa ló mú yín máa bẹ́ aláwọ̀ àjùbọ̀ jẹ́ ọlọ́sẹ̀ yín kù wọ́n á tìràn má àwọn ọ̀sà tí ò lè jẹ ọ̀sà tí ò lè mú òsà tó túmọ̀ sí kó ni yóò pé ilẹ̀ fi ń sìn ẹ gbádùn ọpọlọ yóò sì ilẹ̀ fi ń bọ́ ẹ wá folúwa tó da yín sílẹ̀ ọba tí ó pa yín ọba tí ó jì yín dìde ọba tí ń pèsè fún yín ọba tó dẹ́yìn tó dáhùn òbí yín tó dáhùn bàbá ńlá yín tó dáhùn àyà ńlá yín ọba tó ṣe é gbé gbogbo lílọ bíbọ yín kọ sẹ́yìn rẹ̀ ẹ lè dáró tó àfi kí kọ́ńfà yẹ kọ́ ọ̀nà aláwọ̀ àjọ ọjọ́ ìkọ́ wá pẹ̀lú ẹ̀ ẹ wá fi ilẹ̀ ẹ̀sìn ẹ̀ ń pè nǹkan mí lẹ́yìn rẹ̀ àwa wíjẹ́ wọn lẹ̀ gbọ́n wọn lọ́jọ́ gbọ́n ní omugbọ́tí olúkó gan tó ṣe pé ọ̀sàkó bàjẹ́ ìtírí ńgbà tó ọkọ̀ láti sin olúwa ẹlẹ́dà rẹ̀ tó ń sin nǹkan mí lẹ́yìn rẹ̀ ọkọ̀ láti polúwa ẹlẹ́dà rẹ̀ tó ń pè nǹkan mí lẹ́yìn rẹ̀ ó rí pé tó bá sọ fún wa náà lónìí pé tàwọn hìí ẹ pa gbogbo nǹkan tì bó ní ṣe máa rí létí rẹ ṣẹbi náà lọpọlọpọ fi sọ ẹni tí bá ti ń pèpè lọ sí di ẹsìn òdodo náà ṣe sọ wọn dọta wọn kàn máa búyan ni bó wọn ṣe bú ọ wọn ní kó ọmọ bọ bí kó ọmọ bọ pẹ sórí ẹ dàrú wọn pèlè yìí sórí rẹ dàrú ni wọn pèlè yìí àbórí ẹ bàjẹ mọbọ kí mọbọ pẹ má ó sì wá di pé wọn búyan àìwé olóòló làákà ẹ̀rẹ́ igi tó ń bọ̀ mọ́lọ́ ti wá ó gbéra rẹ̀ wá báyìí ẹ̀yin lẹ lọ rúwá látọ̀kọ̀ nígbà tí ẹ rúdé kọ̀wá bọ́rọ́ gidi bẹ́ẹ̀ ṣe rúwá mọ́ ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ ó ní iye ọjọ́ tẹ ṣe lórí gbẹ̀ngbẹ́ o ẹgbẹ́ orí fún ẹgbẹ́ ojú fún ẹgbẹ́ mú fún ẹgbẹ́ tí fún ọkẹ́ ìṣiṣẹ́ nù rẹ̀ ẹ tún gbẹ́kùn fún wọ́n fi jẹun wọ́n jẹun sínú ẹ̀ ẹgbẹ́ tán fún ẹgbẹ́ ẹsẹ̀ fún ẹgbẹ́ gbogbo ẹ̀ fún lọ́kàn tó mi sì gidi ní lọ́ bá gbà létí dédé tirẹ̀ ní òsè kò ní yẹ ẹ̀yin tẹ̀ sí gbẹ́ tẹ́nìkan máa sọ pé màá gbá etí ẹtù kọ́kọ́ wò náà gbá etí dání àbò ò dá nǹkan mọ̀ tí wọ́n gbé ọwọ́ yẹn bọ̀ ẹ̀rìkẹ́ ẹ gbọ́ ọ gbà ta ni létí àbò ò tọ́lá sọ ni àbò tọ́bẹ̀sì tó di yẹn ẹ̀rí kẹ́yìn náà tó di orí pé bá a lè tó gbá mi àmọ́ òòsà tí wọ́n ń pè tó oníkọ́pọ̀ oníkọ́ lọ oníkọ́jẹ́ kí ti ọ̀dà wọ́n lọ́ọ̀dì bí ìgbà tilẹ̀ bá ń gbé bọ̀ yóò dùn bẹ́sẹ̀ bá ni yóò dùn òní bí pàbá ni yóò dùn òní kò sí ẹ̀rí àdébí ibrahim alayhi salaam wọ́n fàpẹ́jú wẹ́rẹ́rẹ́ lẹ́lẹ́mẹ́rẹ́ wọ́n wá kí wọ́n gbẹ lẹ́nu
wọ́n lọ bá gbogbo àwọn òsà gbogbo àwọn ṣe lọ́sẹ̀ wọ́n sáwọn kálẹ̀ rẹ́gẹ́dẹ́ wọ́n fi aké sí ọrùn tó tóbi pé bóyá tí wọ́n bá ti ẹ̀ dé wọ́n lè bèrè pé wá pé kí ló bíjà ìwọ lídà tó wá sọ bó ẹ́ tó sì wá sí gbogbo wọn lọ́sẹ̀ báyìí kí máa wá rí kú ọ̀rọ̀ bí ètò fà ké kọrù ìṣe ni wọn ní dálé ẹni tó ṣe báyìí pẹ̀lú àwọn olúwa ọlọ ṣe olúwa olóyẹ kó ṣèyàn bó ṣe wù àbáwọn kan lọ́yẹ kó ṣe kó ṣe àwọn olúwa bó ṣe báwọn ṣe fẹ́ bala gbọ́ ọmọ kan wọn pè ní ibrahim ọmọ sọ̀rọ̀ àwọn ọ̀sà iláìdá bàtẹ́lẹ̀ ní ibrahim alẹ́ ìṣẹ́lá ìjọba rẹ̀ ní kọ́ ọ̀gá wọn mọ̀rùkẹ́ iná rẹ̀ kó fi àáké kọ́rù ó sì dúdú máa gbárí kò sóò sàdágbé láyé tí èdúdú máa gbárí torí kò ríra àmì ìbínú sì ní kéèyàn dúdú máa gbárí inú ń bi ó ní nǹkan kan ṣe fún kò ẹ bí léèrè tó apá àwọn máa sọ̀rọ̀ ọ̀dà àgbà àgbà wọ́n dáa máa pa àwọn kìíní yẹn sọ̀rọ̀ àpò ẹ sọ̀rọ̀ lẹ wá sí wọn ṣe ní ìtumọ̀ sí pé yàrá wọn bẹ́ẹ̀ ni àwọn sì àwa lọ́nà gbogbo tí ẹgbẹ́ kalẹ̀ tẹ lẹ́sìn náà ní ẹ̀yin náà mọ̀ pé kò wúlò ẹ̀yin lẹ́ lọ gbé wá ẹ̀yin lẹ́ tó ń gbára dálẹ̀ fún ẹ̀yin lẹ́ tó ń gbé sàánù mi ṣe kí níkà ibi náà ti ń yí tó ń yí wájú rẹ tún kọlù òun náà tún ṣubú pẹ̀lú ẹ̀ tó káàdì tó eléyìí túmọ̀ sí pé ọmọ ọ̀hún àìsàn ọjẹ́ ọlọ́ba tá a pè tí jẹ́ ọlọ́ba tá a fẹ́yìn tí táì ṣubú ọlọ́ba àìsàn ọjẹ́ ọlọ́ba tí tíyàn lẹ́yìn tójú ẹbí tíyàn ọlọ́ba tó ṣe pé tọ́ba ní kó ṣeéṣe yóò ṣeéṣe ọlọ́ba tó ṣe pé tọ́ba ní kó má ṣeéṣe kò sí bàbá ńlá kó ẹ tó lè ní kó ṣeéṣe dání kékin kò ní dá fóògùn náà bàbá ńlá kó oògùn ẹ wọ́n náà kù tó ń tó oògùn a nígbà tó lóògùn ọba kú ó lè dákó tira kúlúkúlú pẹ̀lú kakó sì dé kékin oògùn kọ oògùn ni dákó wọn ó dé gbogbo ẹ mára bí àlùbọ́sà tó ti gbẹ àti iṣu tó ti gbẹ kékin náà fi gbogbo eléyìí sí tókùtókùn lóògùn kú so torí de eléyìí túmọ̀ sí pé bàbá ń tàn jẹ yé tara rẹ jẹ ó kù tú ẹ àbámọ̀ ló àwọn kan ti ká àbámọ̀ báyìí nù sáré àwọn náà gbọ́ wọn pọ̀ láti gbà ọwọ́ adé sáré wá pé wọ́n sì sọ ọ́ wọ́n sì sọ yá ẹ̀yin mú kára ti nàkè 2 minutes mo fẹ́ tètè lọ ṣàtúnṣe 2 minutes kọ́ dalẹ̀ rí tán gbà láyé rẹ kò sẹ́nìkan tán gbà láyé rẹ eléyìí túmọ̀ sí pé tá a bá ti lọ àti lọ́nu ó di dọ́gbẹ̀dà kìá torí de eléyìí anabi muhammed sallallahu alayhi wa sallam látàrí pọ́wá pèpè lọ síbi ọlọ́hun nìkan ní kẹ́ ẹ máa sìn kọ́rọ́ ọ̀run kọ́rọ́ gbọ́ wọ́n fojú anabi rí màbò wọ́n dààmú anabi púpọ̀ wọ́n fitiná rẹ kọjá sísọ nítorí pé ń pèpè lọ sídi ẹjọ́sìn fún ọlọ́hun lọ́nìkan wọ́n ṣe bí káwọn pa ajakotolo narọjulẹ ayẹkù lọrọbi ọlọ ẹ pa nítorí kọsọ bí ọlọ́hun lọ́lúwa ti ní wàhálà yìí lórí ẹsìn ọlọ́hun lọ́nìkan agbọ́ ànígbà àti ẹ̀nígbọ́ dèkòdèkò pàgbà ìlọ́màṣe sábàbí lóbi dípò àwọn mùsùlùmí ò lè jáde má wọn lè jáde wá sẹ́sì má ìgbà yẹn ọgbọ́n ò tí ì ṣe sọlá tí tá a ṣe ìlọ́ràn ẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe rí ṣùgbọ́n náà bí ti máa ń lọ sítòsí kàábà láti lọ sí náfìlà ìgbà tó di pé ìfòrò ẹni yìí ti pọ̀ jù àwọn mùsùlùmí ò lè jáde wá sẹ́sì bẹ́ẹ̀ mọ́ wọn lọ sílé ọrùkọ́m ibùnà àbí ọrùkọ́m ibẹ̀ ló kù táwọn kẹfẹ́rí bá ti gbọ́ ipẹ́ nìkan náà tó ti gba islam òun náà ti ṣe ahadun ahad ọ̀kan ṣoṣo ní allah òun nìkan la gbọ́dọ̀ jọ́sìn fún wọn bẹ̀rẹ̀ sí ní fìtínà tiẹ̀ náà wọ́n dẹ àwọn èèyàn rẹ̀ sí àti gbọ́gbọ́ ọmọ tí yín kan náà ti sinna o ẹ má wo ń ra o ìsìnà yìí kọ́ máa lọ gba gbogbo olúmọ alọ́ o allah ìmọ̀nà ló ti sinna lọ́dọ̀ tiwọn tọ́ ìfòrò ẹni yìí pọ̀ ó débi pánàbí sọ̀rọ̀ láàrin ìṣẹ́lẹ̀ wọn ní káà mùsùlùmí kí wọ́n ṣe hijra lọ sílẹ̀ habẹ̀ṣẹ̀
torí ní habasha lọ ọba kan bẹ́ẹ̀ bó tilẹ̀ jẹ́ pé náà sọ́ra làwọn wọn kì í rí ààbò sí ṣe fẹ́ni tó bá lọ sọ́dọ̀ báyìí làwọn mùsùlùmí bí wọ́n ṣe hijra lọ sí habasha nínú àwọn tó ṣe hijra yìí láti rí Uthman ibn Affan radiyallahu anhu tó ń tẹnu ẹ̀ ìfòrò ẹni ipò Allahu tó pa nábì láṣẹ igi káwọn mùsùlùmí wọ́n ṣe hijra lọ sí al-Madina àwọn ará habasha náà àwọn náà gba Madina lọ báyìí olúwa padà gba ẹ̀sìn islam láàyè ní al-Madina gbogbo nǹkan tí ò ṣe ṣe ní Mecca Allahu azzawajal ó ṣe ṣiṣẹ́ rẹ̀ ní rọrùn ní al-Madina báyìí làwọn èèyàn nínú wọn dáwọ ẹ̀sìn islam lọ́wọ́ọ̀wọ́ àwọn èèyàn di mùsùlùmí lọ́pọ̀ yanturu títí tó fi di ọdún kẹjọ lẹ́yìn hijra nabi muhammad sallallahu alayhi wa sallam tánàbí ja mẹ́ta ní ogun tó lọ́wọ́ fún ànàbí ní sẹ́gun lórí àwọn ará mẹ́ta ti mẹ́ta tó náà di ló islam tánàbí sọ pé láyé hijra tó bá àjẹ́ fẹ́tì kò sí hijra lọ sí madina máa fẹ́ni tó wà mẹ́ta lẹ́yìn ìgbà tá a ti gba mẹ́ta lọ́jọ́ yìí ànàbọ̀ muhammad sallallahu alayhi wa alihi wa sallam wọ́n dojú gbogbo sa wọ́n dojú ẹ̀ wọ́n dojú wa bolẹ̀ wọ́n fọ́ gbogbo ẹ̀ wọ́múwọ́mú ó di ìtàn láíláí pípé wọ́n ti bọ́gi wọ́n ti bọ́ pẹ̀lí ní ibi kò sì ní gbérí má títí di dọ́gbẹ̀dà òkú yà hàn nínú hadith ànàbọ̀ muhammad sallallahu alayhi wa sallam tó mú wa mà pípé à ń bọ́gi à ń bọ́ pẹ̀ kò tún ní gbérí má ní gbogbo erékùsù lárúbáwá gbogbo erékùsù lárúbáwá díjọ́ gbẹ̀ndà òkè yá mà wọn ní bọ́ kí wọn ní bọ́ pẹ́ńbẹ́ mà wọn ní àlọ́rọ̀ tánàbí sọlọ́lá àlùsọ́làm sọ àṣẹ ìkọ́nù ti sọ̀rọ̀ tìǹù níbi àti mú yín padà sídìí à ń bọ́gi bọ́ pẹ́ ní erékùsù lárúbáwá kò ní sẹ́nìkan tí wọ́n bọ́gi tí wọ́n bọ́ pẹ́ mọ́ láíláí ṣùgbọ́n tó sẹ́kù ní ìsinmi àtàrí ìṣùgbẹ́ ìrọ̀kùn àṣetọ́ ni ọmọ dẹyin síra yìí ìdẹ́wá síra wa ló kù báyìí ìyẹn lérékùsù lárúbáwá nù àhá eléyìí túmọ̀ sí wípé àwọn tí wọ́n bẹ wọ́n ti bọ́ lọ́wọ́ wọn padà sídìí àǹbọ̀gì àǹbọ̀pẹ̀ tí a bá wo àwọn àwùjọ tiwa lónìí a rí i pé ìbọ̀gì ìbọ̀pẹ̀ ọ̀pọ̀ ìbọ̀gì ìbọ̀pẹ̀ ọ̀pọ̀ ọ̀nbẹ nínú àwọn èèyàn lẹ́kọ̀ọ́ náà máa pariwo pé pásọlù alọ́kan ṣoṣo nínú ìjọsìn ká má fi nǹkan kan ṣòro mú pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn àmọ́ a rí i pé ń ṣe lọ́rọ́ rẹ̀ yìí ìní wọn máa rí bẹ́ẹ̀ lópin ìgbà tí ìṣòro ọ̀bá tí ì débà ló bá di pé ìṣòro débà ìpọ́njú àti wàhálà lọ́nà ọba di pé ńlọ bá wọn ṣẹbọ ńlọ bá wọn ṣòṣà ńlọ bá wọn wárí fáwọn òṣà tí wọ́n gbé kalẹ̀ lórúkọ pé tó o bá ti ṣe ọ̀nà ọ̀la fún ọ báyìí lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn islam wọ́n padà dẹni tó ṣẹbọ sí ọ̀gbà ọ̀pọ̀lọpọ̀ ọdọọdún yóò tún lọ jú bóṣà nítorí pé wọ́n ti kà á fún tó o bá ti padà wá láti wá máa jú bóṣà yìí tó ní islam kan ló ń ṣe ọ̀rọ̀ yóò tún padà sẹ́yìn o yóò tún dàrú bíi tàtẹ̀yìnwá o ọ̀nbẹ nínú wọn ẹni tó ti pé ìpọ́njú ọmọ lónìí wọ́n wá ṣàdúrà títí òun aládùn ọgbà orí káwọn òbí ma káwọn tó lọ sọ́dọ̀ ọ̀sọ̀ ọlọ́mọ abẹ́ gbọ́rọ̀ ọ̀sọ̀ ọlọ́mọ tí òbí ma ọ̀sọ̀ ọlọ́mọ lọ́wọ́ fáwọn ọlọ́mọ wọ́n wà ní lọ́dọọdún ó ní nǹkan tó máa ṣe fún ọ̀sọ̀ ọlọ́mọ tó bá ti pọ̀ láti ṣe ọmọ tó bí lè padà o ẹ rí i pé bẹ́ẹ̀ lọ́mọ bá wọn dá sí lọ́dọọdún torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn lónìí bó bá pera rẹ̀ mùsùlùmí ẹ rí i pé tún ṣẹbọ́ sí allah kẹ́bùn ẹlẹ́dàá ti ṣe sọ ní súrẹ́tù yusuf wípé wọ́n máa yọ mímú akitaru hun bilẹ̀ ilẹ̀ ọ̀hún mùsùlùkùn èyí tó pọ̀jù nínú wọn wọn gba allah gba o àfikọ́jà pọ̀ ṣẹbọ ni wọn nínú tafsir wọn ni wọ́n máa yọ mímú akitaru hun bilẹ̀ ayé ìmánu hun bíhi rúbú bíyẹtẹ́ ilẹ̀ ọ̀hún mùsùlùkùn bíhi olóhìyà wípé ọ̀pọ̀lọpọ̀ nù wọn máa ń dáná sọ pé àwọn gba allah gba
lagbani ise to lu an se agbapo nlo nda e agbapo nlo pa e agbapo nlo da sama agbapo nlo dale agbapo nlo ni gbogbo nkan agbapo nlo saposo gbogbo nkan won gba eleyin pa awon bi ka sesin ko ose bo ni won be lo polopo ri loni akramakum allah melo melo dani je pe ra re lafa te ko se bo lasan afa ro ose bo lasan te ko na pofo se afa yan sura woni nari sura wo lo mo fo wa sinu alquran mo se pofo tori pe nu tira na ke le ro fo kun be o npe o tun te odufa lori siris o si ni ke o lo ma baraba zaidu amra ngo lo ti mu odufa wa so o si ni ke o lo ma o sebo gidi pambele ni o akramakum allah ko pa ni nu wa ina ni o ma pe ra re ni afa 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 ona ti ni ko gbe bo lo sori ta akiani ato babalawo babalawo ni wana an tara re dan so le jade ko ma dira lai seru obi yo dira ni gudugudu bi be tori ode le daru ode o ma daru fa won dara na ni akramakum allah ni tori de le yibe eni ta ani ko fi ni mana o nga ara ran ko o mana seru wana ati sin ya lona won rorun pupo ma tore ko wana tun ni sigidi ka bi wana tun be lowe báwo ló ti fẹ́ pera rẹ mùsùlùmí irú islam wo ni wá ń se kò yé wa irú islam wo ló ń se kò yé wa wọ́n tó ń se ìyàwó islam rọ̀ wo ló ń se islam rọ̀ wo ló ń se kò sí tó hí iná ló ti kọ́ tẹ́gbà ìyàwó kalẹ̀ ṣé ìwọ ọmọ tó pa mọ́ tó bá kọ́ ọmọ tó pa mọ́ á pọ̀ lé lónìí yìí báyìí á sì fún ọ ní ẹ̀bùn ńlá eléyìí tó ṣe ń pé ọ̀dà làkó ni irú rẹ̀ rí láyé ẹ̀ a máa fẹ́ béèrè ìbéèrè ẹyọkan lọ́dọ̀ rẹ ní tó bá ti lè dáhùn ọkàn bọ́ta ni kó fi lè bá gbẹ̀bùn náà irọ́ lásán ẹni bá jáde ńlé tí ò ṣe jù sẹ́jú méjì ààbọ̀ lọ tó délé tí ń bí ìyàwó pé ta ló wá mi wá á ṣé ọbẹ̀ máa bàyàwó lásìkò jẹ́ ni ta ló wọ́ ọ wá ọpọ́n tí ń bẹ nínú ilé ńkọ́ ṣe bí cctv ẹ̀ẹ́dẹ́gbọ́n sọ fún ọ ta ló wà àtẹlẹ wọ́n tó ń wò òun ò ṣeé bilérè omi tó ń lò kò ṣeé bilérè àkùkọ ọ̀ràn kò ṣeé bilérè àwọn àmà bí ẹni ẹlẹ́ni léèrè pé ta ló wá mi wá wọn ni ọkọ mi ẹ lọ bèrè lọ́dọ̀ ọ̀pọ̀n tó fẹ́ máa mú mi ṣeré ni imú yín ṣeré ọpọ́ tó máa ṣe ń jọ ṣẹlẹ̀ lógún ọdún sónì kò wá máa ń jọ ṣẹlẹ̀ níṣẹ́jú méjì ààbọ̀ sísìn rọlá san wọn tan ara rẹ dànù ẹbí rẹ sì kọ́ bí ẹbí àwọn tí ń ná dọ̀ rẹ àwọn tí ń ná dọ̀ rẹ náà ni òtítẹ́ kí òkú tó ti bọ́ ọtí pẹ́ ìwọ wo kí lọ dáàmà wọ́n tó ọmọ tí ń ṣẹlẹ̀ tó ọmọ tó lè ṣẹlẹ̀ à ń bọ̀ sí bọ́ sí ń jọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ogún ọdún torí di eléyìí báyìí ọgbọ́n àwọn oníkẹ́ lọ́ máa ń tọ́pá mọ́ ọ kò sí tó yìí iná ló dá gbogbo rádaràdà yẹn lẹ̀ tí ẹ bá sì kí o àkọ́kọ́ tó yẹ kí èèyàn kọ́kọ́ sàǹfààní rẹ̀ láyé oníkẹ́sìn tèèyàn dáa ju tẹni tí ò kí o lọ àbí kí ni tí wọ́n kí o náà ó yẹ kẹ́sìn rẹ̀ dáa ju tẹni tí ò kí o lọ ìtú lè mú kẹ́sìn rẹ̀ dáa ju tẹni tí ò kí o lọ òun náà ní kò jẹ́ ibi ẹ̀kọ́ tó nǹkọ́ yẹn wọ́n lò ó òfin kankan sọ̀rọ̀ kú pẹ̀lú àwọn wọ́n tẹ̀lé ní tí allah sọ wọ́n tẹ̀lé ní tàbí muhammed sallallahu alayhi wa sallam sọ ojú ọ̀nà àti tètè sórí ilé ayé àtàwọn kìí àmà ní kéwù téèyàn bá lò dáadáa àmọ́ nǹkan táwọn èèyàn fi kéwù ṣe láwùjọ tiwa ẹ̀bọ ni ẹ̀rí tí wọ́n máa sọ pé àfa lọ sẹ̀ ẹni pé babaláwo. àwọn òbí lẹ́yìn mi ní ṣe kọ́ ọ̀nà ọ̀jọ́ torí di eléyìí à ń bùkátà láti jẹ́ fún ẹlú ìdánilẹ́kọ̀ọ́ wákàtí méjì wákàtí mẹ́ta lásán pé àti máa tòhídì tòhídì ọlọ́mù ó sọ pé wọ́n ṣe mí lójú kòkòrò àti kẹ́kọ̀ọ́ pàtẹ ọ̀hìn ojú kòkòrò tẹ́ sí ọ nípa àti kẹ́kọ̀ọ́ pàtẹ ọ̀hìn ó túmọ̀ sí pé ó túnra mú a mọ̀ wá kẹ́kọ̀ọ́ pa rẹ̀ dáadáa ìpèníjà ńlá nù ó fún gbogbo àwọn tẹ́sìkọ́kíó tó wúlò pé gbogbo yín pátá níbikíbi tẹ ẹ bá wà ẹ dákun ẹ mú mọ́sẹ́ nígbà ẹ̀ máa ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn láwùjọ bí tẹ bá wà ẹ já bẹ̀rẹ̀ láti máa lo àwọn mọ́sálásí ó kéré jù
laani salatul maghrib ta ba pari re si salatul isha loko loko aye lawojo awa yoruba eri pa awon eyan ma joko ka maslasi ni ta ba pari maghrib won ma reti salatul isha kilo na won lati ma teti pon te ma se lalai eyin te ni ma nipa tauhid yo ni ma salaye re fa awon eyan tori pe ninu nkan ti asafẹ́kù rẹ̀ bí pọ̀ jù láwùjọ àwa yorùbá yìí ni tauhid wa kò sí tauhid náà ló bí ọ̀pọ̀lọpọ̀ pálapàla kò sí tauhid ló bí ọ̀pọ̀lọpọ̀ ṣekúṣe ló bí ọ̀pọ̀lọpọ̀ sọkúsọ ló bí ọ̀pọ̀lọpọ̀ sinà nígbà tá a bá wá rí àwọn èèyàn tó bá ń ṣàlàyé tauhid yìí fún wa tó yí àwọn náà dáadáa tí ì sì bá wọn náà wọ́n máa ṣàlàyé rẹ̀ kọrí nkọ̀dí tí ó fi léèyàn jìnà sẹ́sìn kẹsàlàyé rẹ̀ fáwọn èèyàn bí ó ṣe yé wọn bí ó ṣe ní tètè pa wọn lórí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ èsì tó gbogbo ẹ̀ náà lásán lónìí a sì sọ gbogbo ẹ̀ lónìí abẹ́rẹ́ díẹ̀díẹ̀ abẹ́rẹ́ díẹ̀díẹ̀ kó má bàa pa wọn lórí tó bá ṣe ń kọ ẹ̀rí kó ní kálukọ́ ọmọ gbìyànjú láti lò nínú ìgbésí ayé rẹ̀ tẹ́yìn tẹ́ ẹ mọ̀ tẹ́ bá ti sàánú wa pẹ̀lú pé ń tẹ́ ẹ mọ̀ ẹ̀ kọ́ wa láwọn mọ́ṣáláṣí wa gbogbo ẹgbẹ́ tìràkalẹ̀ máa kọ́ wa tó ìdánilẹ́kọ̀ọ́ láti inú kìtàbù tauhid láti inú alùsùlù tẹ̀lẹ́tà ìdánilẹ́kọ̀ọ́ láti inú àwọn tíra tauhid kéékèèké kó tó kà wọ́n ní ńláńlá ẹ̀rí pé láì jẹ́ páwọn èèyàn wá kà níwájú yín ọ̀pọ̀lọpọ̀ ọmọ tún gbèsè ayé ara rẹ̀ sí ẹlòmíì ó lè jẹ́ pé àsorọ̀ lóní àsokọ́ àsokọ́ra àsomára lóní àjímápè lọ́fọ̀ àmápè èyí tá a pè kẹ́yìn kó tó di páàsùn lọ́fọ̀ ẹ̀rí pé ọmọ pátì gbogbo ẹ̀ tọ́jọ́ mọ́kù wọ́n máa dànù wọ́n bolú ẹlẹ́dàá wa dúró torí pé gbàgbọ́ tiwọn ẹni tó fún wọn lóògùn náà ó fi nǹkan kan sí wọn lára làwọn náà fi fògùn lẹ̀ ẹni tí wọ́n fún yẹn lóògùn ara tí wọ́n máa sọ mọ́kù ni pé bí tọ́ka láyé yìí ọ gbọ́dọ̀ jáde láì jẹ́ pé kinní ń bẹ lára rẹ o bàbá tí ń bá mú bá èmi gan aláro lè sọ tó lè sẹlẹ̀ ha ẹni pé tó bẹ̀rẹ̀ sí ní jìka nígbà tí ìbá tí wọ́n sọ pé bá olúwa lẹ́dàá wa dúró jìnà sí gbogbo ogun òfo yóò máa gbé ẹgbẹ́ pa wá ni táwọn bàbá tó sóògùn fún wa sọ pé a ti ẹ gbọdọ̀ jẹ́ kí ìṣẹ́jú kan wà láyé láì jẹ́ pé kinní yìí bẹ lára wa tó ìgbà tí wọn náà bá ti ń ṣàlàyé ẹ̀sìn yẹn fún wa tó fi hàn wọn pé olúwa ló máa mú yàn dúró wọn máa gbá wọn béèrè oríṣiríṣi pé tí a sì lè sẹ̀mí láyé yìí láìsò dáadáa pé ọ̀dà àfà ṣé ẹ̀yin ò ní kankan tẹ̀ dé mára mi ò dé kankan mára tó bá yẹn lágbo yìí àgbo tí mo dé mára àfi sokoto kọ́ mọ́bà máa jábọ́ di mo rò pé ó kú sokoto mo ti dídé sokoto gé sunday mo rò pé aha ó wá wò pé ẹ dákun tó lè ti àwọn ẹ má parọ́ fún ọ pé ẹlẹ́mi náà ni ló bá sì rí pé bẹ́ẹ̀ ni òun náà wá sẹ̀sẹ̀ gbà pé olóòótọ́ o èèyàn lè ó dà sẹ́yìn ọ̀bá jókòó sí bàbá yóò tún bá yín jẹ yóò bá lẹ̀ ha wọ́n mọ̀ wò pé bàbá rẹ tún. Bàbá mi wá jẹun ta ni óyò ebi bàbá tó jẹun ní óyò àwa ni bàbá rẹ máa jókòó ó máa jókòó báwo eléyìí ó fi hàn wá sí pé ẹni táwọn èèyàn ti gbà lákòórùn pẹ̀lú làákàyè àti sùúrù díẹ̀díẹ̀ ẹ máa bá sọnù ẹ máa fi dáadáa rọ́pò ẹ rí pé díẹ̀díẹ̀ yóò ti gbé ẹ̀sìn yẹn kí n padà yí àwọn èèyàn má wàá jẹ ẹni tó ṣe pé ọ̀gbọ́n ẹ̀sìn yé dáadáa ń tiẹ̀ náà ìwọ lọ wá padà fi ìkórìíra rẹ̀ sí wọn lẹ́nu. Bíkọ́ wọn sọ pé kẹ́ kú kẹ́ wọn náà ẹ dá kákúká wọn náà ṣé kọ́kọ́rọ́ rẹ̀ wọ́n ti ẹ lọ́wọ́ ẹ̀. Tí ó máa ti ṣe báyà ó yẹ kó ọ̀dà kò burúkú burúkú fọ́ mẹ́sìn rẹ̀ tó wá kálí jẹ́ náà jẹun ó kọ́ là ń fẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kábí ma rahmatin min allah ní ń tẹ̀lẹ̀ wọ́n ló ń kún tẹ́ fọ́gbọ́n wọ́n lè yẹ bọ́lú kálíbì lọ́ ń fọ́gbó mi hàwùlẹ̀. Ìkẹ́tọ́lù ẹlẹ́dàá wá tọ́rọ ẹnu rẹ ọba dá tí iṣẹ́ ọwọ́ rẹ ọba súnmọ́ ọlọ́run ni ọba sáko lọ́dọ̀ wa ànábì sọlọ́lá àbí sọlọ́ ànábì inú ká tó kọ́ àwọn akóró jù torí délé yìí ọ̀dọ̀ ọba kẹ́yìn bá tí wọ́n á kọ́ wa níta òyìnbó ẹ̀yẹn fojú sọ pé ọ̀dọ̀ ọlọ́run ẹ̀ ti fẹ́ gbẹ̀sán nínú tí wọ́n kó bá
à un point il est ouest. On a une côté à foutu son tiroir. Là, tu peux t'en prendre le lèvre à et le lèvre à tout toi. Est-ce que le lèvre à tout toi? Oh, ouais, toi, ah, à ma dîme belle de Allah, on le lèvre toi. Et il y a foutu son père, ça te fait encore, on doit Allah le voir. Et les inouïs, il y a qu'un belle tête tapou, qu'elle est, c'est ma. Et toi, tu fais tout ce que, on doit Allah, on te fait que ça, on y va. Maintenant, et il y a un quoi? Et si ma belle quoi? Ni ton équipe au voilà, du coup, y'a le bas. Du coup, il y a un matin, tu l'as rien à voir, t'es bien. Et là, il y a un moment, quoi, va, à faire quoi, y'a laissé. Ne le pas, quoi, quoi, va, t'as fait quoi, c'est un. Bon, t'as compris, y'a ce mal doué, quoi. Maintenant, quoi, qui est l'assassin? Bon, t'as compris, c'est mal doué, qui est. On a dit qu'il y a un boulot, il faut qu'on l'apporte. Nous avons dit qu'il y a un niveau de production, il y a un niveau de voix. On dit qu'il y a un niveau de voix, c'est ce que c'est. L'imitation va être un sort, parce qu'il y a un niveau de sort en même temps. Il y a un sort là du coup. Tu as dit que ton masque est dans le coin, il y a un peu de vent. Il y a un petit, on va vous prendre, tu l'as, on va te dire, tu vas le prendre, et un petit mètre à l'indio pour l'autre, là va ma ville. Oh, on a dit que tu vas te dire, elle m'a dit que tu vas te dire, assisté là, on m'a fait partir, il a dit le corps. Il roule la sang, au coup d'un petit potelet, au coup d'un puta puta, on y a un bon coulis. Ton ripeton nous a passé, on le yipa da. Et on le yipa da. Et il y a la faute du souper, il dit mon maïm, on fait un homme, on vous met, on va dire solidité, mais pas lui, quand on solidité. Alors, on a un an, alors, elle m'a faute du sipa yé le roi. Tu vas foutre ce paille en bois, tu vas voir quoi il m'a rien ni au port. À ma connaissance, à quoi les pays, aïe l'on fait, quand on m'a fait voir, on va. À quoi ma commande là? Il m'a dit, il va te dire, on va m'asseoir le pain à ta wakan, un bourrin, un danger, on doit avoir des bois comme un bois, tout fighting, un paille, un fighting, un nickel paille, tout un fighting, tout un poli, reste d'arou. Ma dara re la mou ke louro, ma bou e bouson ta gougoura te pan. La wan louka, son so kwa wan fa sun nan ja. E ba wan pari de, e ja ba wo. I ja ki len ja ganen. I o jale da le. Ko di te kwen ni ka koku ta ben ni ka. A ou zubi le jimine shetan yon ajin. O kani wan wou jwa ye, mou ba ta gbe ye wo. A wan li kwe, ha, i ja ki len ben ja. Awon eyan te yin ro pe nse da wa laarin wa yi opolopo won se bo ni won tori pe won so ri pe ko fe si idile kan ti o so sabe ti won bo eyin si mbara yin ja lori kini awon eyan te yin lero pe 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 yan baila nabi se sola baila nabi se kini e mo pe tawhid gaga wallahi awon se bo sansan. Et yon men ou barararara, tout dit à ten bara yon de te kèri randi, y pile wala to wala ou joy. Tout dit yon le, tout dit yon pata ki de man. A tu wala ou nou man. Wala ou man salaye tout dit yon fwa. O akukari de man jwa ma bo. En yon le sa di yon gai. Se yon ma bo. A ve ma kwen wan bu yon jodi man. Tout dit yon di yon ba ma wino. On la soro. On a son repère, à dire à la minute, à la patemi matin, voilà, et t'en m'a moi, voilà, et il gagne dans son cacaro, Allah ou pas ma babou caca. Et il gagne, il dit qu'il y a un solo son, il dit qu'il y a un solo son, mais t'as pas de wapu. On taverne, il y a un solo, on taverne, il y a un boro. C'est à un homme à voir, à l'y voir. Tout le monde y va, l'aim. Ah oui, il fait bon. Que o to da no ri pe Allah subhanahu wa ta'ala anabi subhanahu esin ton fe ka se ni pala pala tan fe pa pati ni won ni o ba le bun e fe gbo a fi ko ma tawaka be ni a be ko won ma tawaka ko ma sorara ka ma ko hu Allahu akbar isalla ori ti o ro la so ori ti o wa ori ti o wa so mo ro pe pati yi pada. Donc, elle m'a dit, elle va baisser à l'Iwadé. Elle m'a dit, elle va te prendre à l'Iwadé. Elle m'a dit, elle va se passer. Son matin, c'est ton matin, l'eau. Et là, elle m'a dit, elle va me prendre. Elle m'a dit, elle va me prendre. Elle m'a dit, elle va me prendre. Elle m'a dit, elle va me prendre.
eléyìn náà jó gbọ̀ngbọ̀n ó là kó sí èèyàn méjì ẹ̀yin náà ní jẹ́ kí ẹni tí ń ṣàlàyé yẹn ó dẹ́kun àlàyé sí pẹ̀lú àṣẹ ọwọ́ èèyàn méjì ó padà di mẹ́ta mẹ́ta ó padà di mẹ́rin mẹ́rin ó padà di márùn káwa náà sì máa wò pé wọn ti pọ̀ tó rárá lọ́jà kan tá wà ń ta nínú àkíyídà àtàwọn ahlẹ̀ sunna ti wọ̀n jẹ̀mẹ́ àwọn kìí ṣe púpọ̀ èèyàn lọ́jà lọ́dọ̀ ahlẹ̀ sunna àkíyídà tiwọn kìí ṣe púpọ̀ èèyàn lọ́jà lọ́dọ̀ because àwa kìí ṣe olóṣèlú olóṣèlú ló bùkà tí èèyàn púpọ̀ torí kí wọ́n bá bá kí wọ́n bá bá tẹ̀ka torí ẹ̀ àwọn ahlẹ̀ sunna sọ wípé lẹ́nà òtẹ́rù bilkẹ́tìrà wàlẹ́ nẹ́zàdùmínà kẹ́lá ahlẹ̀ sunna wọn ni tí èèyàn bá pọ̀ kò lè tàn wá jẹ ayé sì yẹrẹ èèyàn díẹ̀ sá nítorí pé la ẹnìyà di yẹn wá orí kọrọ jùlọ ní wàá ìdán xayiro lẹkẹmí ọmọdé náà ahlẹ̀ sunna gbà ibi tí èèyàn kan bá tara tèmi mànà ó ti tó yé ṣe dandan àti sí gbàgbà gbé hàn afẹ́mẹsẹ̀ dá lẹ́kọ̀ọ́ fún ọmọsáàsì wọn ní tókò ẹ̀rọ ẹ̀ èèyàn kan ló tókò alhamdulilá anábì ọwà nínú àwọn anábì ọwọ lọjọ pé nàkìyàmà ẹnìkan ní tẹlẹ tánábì wàhálà wa táránṣẹ tẹbáwọn amákíó la fẹ ṣàlàyé rẹ fáwọn ṣẹlẹ ìjẹba wáyọ ọràn ẹ lọ wá jẹ lórí gbogbo wa kárí àtòjíjẹ tẹwọn yìí kárí sá àtòjíjẹ rẹ ní ẹṣẹ. Ìṣẹ̀gọ́sí ọ̀gbọ́n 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 já ìṣẹ̀gọ́sí ọ̀gbọ́n ọ̀wẹ́ ọ̀wẹ́ ju ìrìn àwúrẹ̀bẹ̀ dúdú lórí àpáta dúdú lóru tó sọ́kún kún birikiti lọ bẹ́ẹ̀ lànà mi sọ̀rọ̀ lọ́wọ́ àbí sẹ́lẹ̀ sọ nínú àdé ó ní ṣírùkù tí ó ṣẹlẹ̀ nínú àlùmọ̀ ọ̀wẹ́ ju ìrìn àwúrẹ̀bẹ̀ dúdú lórí àpáta dúdú lóru tó sọ́kún kún birikiti lọ torí ẹ̀ tànàbì sọ̀rọ̀ láàbì sẹ́lẹ̀ ń sọ máa ń ṣàdúrà اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم وأستغفرك مما لا أعلم يوا الله ما صدير نبي كن سبسي ولني توم ماما ما وان ترى فريدي لو دولة لولي إيتو سي سي كاكو الموسيني نوابون لا يجاكو ماما إذا كان بيبان سادوا بايد أوانكو أفكو لو أسانوا تولين èyí tó jẹ́ àtòjíjẹ tẹ̀wọ́hídì yìí a gbọ́dọ̀ wá ọ̀nà gbogbo ọ̀nà láti sá fún ẹ̀rí pé lórúkọ pàǹjẹ́ mùsùlùmí ó sì ń ṣe ká ṣẹbọ sí ọ̀la níbi à ń ṣàdúrà ọ̀pọ̀lọpọ̀ nípo nǹkan kẹ́mí ìjọ ẹ̀tọ́ sí ọlọ́ ọlọ́hun nìkan láti gbọ́dọ̀ máa pè wàlíláhi asmá olùhùsínà fẹ̀dẹ̀rùhù bíhà bẹ́ẹ̀ lolúwa wá sọ tolúwa làwọn orúkọ eléyìí tọrẹ wà ní olúwa ní kẹ́ máa fi pè ọ́ tí ọ̀rá ti dá mi lójú pé tí mo fi ń pè yí orúkọ ọlọ́run kí n gbọ́dọ̀ fi pè ọ́ nítorí tí mo bá ti fi pè mo ti ṣẹ́bọ́ wọ́n ń pè ní ṣírkù dùá mo ti ṣẹ́bọ́ sí ọlọ́run nínú àdúrà mi ẹ rí àwọn ẹni tí wọ́n kó sínú irú ẹbọ báyìí àwọn lè sọ pé lóòótọ́ àwọn ọmọ àwọn orúkọ táwọn ń pè lórúkọ ọlọ́run àmọ́ orúkọ rohani yúnà ni wọ́n rohani yúnà àlọ́ ń pè kàmí ìjọ yàtọ̀ sí ọlọ́ fa ẹ̀ń tàgẹ̀dẹ̀ ẹ̀lìkẹ̀ mùsírìkì ó ti dọ̀ sẹ́bọ̀ nù torí ẹ̀ ká kí ìsára lábẹ́ẹ́bẹ́ àwọn tí ra àdúrà ta ni ká gbọ́n àwọn wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká wo àwọn àdúrà tó wà ń bẹ dáadáa ọmọ lọ jẹ́ ike orúkọ kàmí ìjọ yàtọ̀ sí ọlọ́ làwa ń pè àwọn ọmọ pé àdúrà yìí ọ kí ẹ bá ti ṣe ọgbà náà wọn ti tara ẹ dá mi torí ẹ kákìsì bákan náà a rí i pé kí ẹ bá ṣẹbọ sí ọlọ ìyẹn ti pè fún kí gbogbo ṣe èèyàn kọ bàjẹ gbogbo ṣe tí èèyàn sì kọ bàjẹ ìnáwó mẹ yín ṣùrì kìbìn láà bàbá alḥàrọ̀ mọ̀wọ́ ààbò àlẹ́ ìnáwó mẹ yín ṣùrì kìbìn láà ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك أتي رانسة سوى النبي محمد صلى الله عليه وآله وسلم كيف أتي رانسة سوى نكسوا جورة إيكي قابا في لسه بسوى الله قلي
gbogbo sẹ́ẹ̀rẹ̀ ọba ni. Ǹjẹ́ tá a bá sọ fún ànábì báyìí kó wàá là wàá kúrò jù. Bẹ́ẹ̀ náà ni ìṣẹ́bọ sí ọlọ́ ó máa kọjí náà kára àlùjẹ́ náà wọ̀. Àlùjẹ́ náà làá fẹ́ wọ̀ tá a fi ń ṣe islam. À fẹ́ wọ́ná làbí tẹ̀lé tà nábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú nǹkan tí ànábì Isa alayhi salam tó fi pe àwọn èèyàn tó lù ara sí nínú ọ̀rọ̀ rẹ̀ wá ń bẹ̀ pé iná bó máa ń yíṣu pé lá fàkọ̀ ọ̀rọ̀ mọ́ wọn àbò àlejò jẹ́ nà wọ́n máa wọ́n àbò náà wọ́n máa lọ mọ́ ọ́ ní ìrìn àmì ń sọ. Dáadáa bí ẹnikẹ́ni tó bá fi lè ṣẹbọ sí ọlọ́ ọlọ́ ti sàlùjẹ́ náà lè wà fún ibù padà sí rẹ̀ níná àwọn alábòsí wọ̀n mí ní aláràǹsì oríjì eléyìí gbogbo ọ̀nà tó ń bá ṣẹbọ sí ọlọ́ kò bá jẹ́ náà níyà ọgbọ́dọ̀ jìnà sí má ṣẹbọ sí ọlọ́ ọ̀hún àzẹ́wọ́jẹ́ lò gbogbo ọ̀nà tó ń gba ṣẹbọ sí ọlọ́ kò bá jẹ́ nínú títẹ̀lì ọgbọ́dọ̀ ṣẹbọ sí ọlọ́ pẹ̀lú pé ọlọ́ pọ̀ lẹ́sẹ̀ pé kò sí nǹkan kan nǹkan mí tó yàtọ̀ sí ọlọ́ àwọn náà pọ̀ lẹ́sẹ̀ pé kò sí nǹkan kan ọwọ́ àtẹ̀lé táwọn nǹkan mí tó yàtọ̀ sí ọlọ́ nítorí dájú òun náà ní wípé ṣíṣe tó ṣe bẹ́ẹ̀ ó ti sọ ọdẹ ọ̀sẹ̀ bọ́ bákan náà tó fi dórí àníyà ìṣẹ̀bọ sí ọlọ́ ọ̀gbọ́dọ̀ wọ náà níyà rẹ̀ ká máa ṣiṣẹ́ ìjọsìn téèyàn máa ṣerú rẹ̀ téèyàn máa fi wà lè jẹ́nà wá jẹ́ pé nínú àníyà tí ayé ló ń fi wá nǹkan ayé ló ń fi lépa kò ti ṣẹ̀bọ sí ọlọ́ ọ̀hún àìṣẹ̀wọ̀ jẹ́nà. Ìṣẹ́bọ àti tawhid ìkíní kejì rẹ̀ náà ló ní àwọn ọ̀nà tó pín sí ọ̀nà tí tawhid pín sí kò ń jẹ́ ọ̀nà mẹ́ta gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni ló pè fún kékèmí pẹ̀lú rẹ káṣe olúwa ẹlẹ́dàá ọlọ́kan ṣoṣo nínú ẹ̀ káṣe tawhid ọlọ́hún àìṣẹ̀wọ̀jẹ́ nínú rububiya nínú jíjẹ́ olúwa ká máa pe gbogbo iṣẹ́ tí ń ṣe ọ̀nìkan náà ló lè ṣe o kò sí nǹkan mí tó yàtọ̀ sí ọlọ́ tó lè ṣiṣẹ́ tó lù wá ń ṣe àbọ̀ kan nínú iṣẹ́ tó lù wá ń ṣe iṣẹ́ tí ọlọ́ àwọn ṣe kò sẹ́ni tó lè ṣe nínú àwọn iṣẹ́ tí ń ṣe òun náà ní ṣiṣẹ̀dá ẹgbẹ́ ló gbàgbọ́ pé kò sí nǹkan kan tó lè ṣẹ̀dá àyàfi ọlọ́ nínú iṣẹ́ tó lù wá ń ṣe òun náà ní mímú ni sẹ̀mí kò sí nǹkan kan tó lè mú ni sẹ̀mí yàtọ̀ sí ọlọ́ ọ̀hún àìṣẹ̀wọ̀jẹ́ nínú iṣẹ́ rẹ̀ tí ń ṣe òun náà ní kó máa ń pààyàn ọgbọ́dọ̀ gbàgbọ́ kò sí nǹkan tó lè pààyàn àyàfi ọlọ́ ẹnìkan bá yín yàn bá bọ́ sàládà bọ́ sàṣì bọ́ tàdára rẹ̀ kú òun pa ọba tí rí pa tí ìbá ti gbé ọlọ́ ọ̀pọ̀pọ̀jọ ọkù rẹ̀ ti pé nítorí pé ẹni tí ọlọ́ ọ̀pọ̀pá kò ní kú bẹ́ẹ̀ ni nínú iṣẹ́ tó lọ́wọ́ ṣe onípo olúwa ló máa ń gbé ní ga olúwa ló máa ń rẹ nílẹ̀ o gbọ́dọ̀ gbàgbọ́ kí nǹkan bí wa tó yàtọ̀ sí ọlọ́ tó lè gbé ọgá àbí tó lè rẹ ọlẹ̀ nítorí wà nínú gbàgbọ́ yorùbá wípé àwọn ayé àwọn ní ọjọ́ ọgá àyè ló lè bá tiẹ̀ jẹ́ ìṣẹ́bọ sí ọlọ́ ọlọ́ nìkan ló máa ń gbé ní ga ọlọ́ nìkan ló máa ń rẹ nílẹ̀ nítorí pé tí ọlọ́ bá gbéyàn ga ìyá ọ̀gá tí ọba gbéyàn ga kò sí tó lè gbé ọ̀gá a gbọ́dọ̀ mọ gbogbo eléyìí kó yé wa yé ké torí ẹ̀ tani máa pé kíte yàn da ọlọ́ tani máa pé kíte yàn bàjẹ́ ọlọ́ kò sẹ́nìkan tó lè pé kíte yàn da àyàfi ọlọ́ kò sẹ́ni kan tó lè bá tiẹ̀ jẹ́ àyàfi ọlọ́ máa wá jẹ́ ẹni tó ṣe kó fi ọlọ́ ọ̀ sílẹ̀ ọmọ bẹ̀rù nǹkan míì tó yàtọ̀ sí ọlọ́ ọmọ pé nǹkan míì tó yàtọ̀ sí ọlọ́ tó bá ṣe bẹ́ẹ̀ ò ti ṣẹbọ sí ọlọ́ nínú tawhid fún náà ni tawhid olóhìyà ó tún jẹ́ tawhid olóhìyà ká sí ọlọ́ ọlọ́kan ṣoṣo nínú ìjọsìn eléyìí òun lọ́kàn gbòógì tó jẹ́ pé nítorí rẹ̀ ìní àwọ̀ ìjọba àti ìjà ló fi ṣẹlẹ̀ láàrin àwọn ànábì ọlọ́ àtàwọn èèyàn tí ọlọ́ ò rán wọn sí
nítorí pé ìgbà tí wọ́n pe àwọn èèyàn wọn lọ sí ni wọ́n jọ́ sí fún ọlọ́run lónìkan àwọn èèyàn yìí gbọ́ wọn gbà wọ́n kọ̀ láti tẹ̀lé tàwọn ànábì náà lọ fàjà láàrin ànábì náà àlẹ́yìn sẹ́lẹ̀m àtàwọn èèyàn rẹ̀ wọ́n rúkọ́ yìí náà ka alukur'an nínú súrọ́tù náà wọ́n ní wàlá tẹ̀gẹ̀rún náà wá dẹ́ wàlá sùwáyà wàlá yahuda wàlá yahuda wàlá sùrọ̀ ìyẹn ní pa àwọn òsà yìí ẹgbọ́dọ̀ fi wá lẹ̀ àwọn òsà márùn-ún yẹn gbọ́dọ̀ fi wá lẹ̀ nítorí ọ̀rọ̀ náà wọ́n kọ́ láti gbọ́ gbà iná lọ́lọ́wọ́ fi ran omi tó fàn ló fi ran sí wọn tó fi pa wọn bẹ́ẹ̀ ni àwọn èèyàn nabi ibrahim aleyhi salam tẹ̀wọ̀ kọ́ nabi ibrahim aleyhi salam ó jíṣẹ́ fún wa ṣùgbọ́n wọ́n kọ̀ láti gbọ́ wọ́n kọ̀ láti gbà wọ́n ló ṣàyí táwọn ń bọ̀ yìí àbọ̀kú ni o oríkórí bẹ́ẹ̀ làwọn bá àwọn bàbá àwọn náà làwọn náà sì fẹ́ fi lé ọmọ lọ́wọ́ wọ́n yìí jẹ́ wọ́n mu wọ́n yìí gbọ́rọ̀ wọn ìríran wọn ò ṣe látàì kò sí kankan tó lè ṣe fún yín wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ló ṣe déédé ṣùgbọ́n bá ti bá àwọn bàbá wa ni ẹnu wọ ọ̀ràn láti sọ pé àwọn bàbá wọn ò ríran àwọn bàbá wọn ọmọ yàn àwọn bàbá wa fọ́jú wọn ọ̀gbọ́n nítawọn bàbá wa ṣe làwọn náà ṣe kú tọ́ sẹ́wọ̀n pé nítorí pé ànábì ibrahim aleyhi salam ó fojú àwọn òsà wọn rímà sẹ́wọ̀n pé làwọn ṣe dáná kalẹ̀ rẹ́gẹ́dẹ́ tí wọ́n rò káwọn fẹ́ sun ànábì ibrahim níná kó lè bàjẹ́ káwọn orí mú mi ìwọ́n tó lọ́wọ́ fi pa wọn ká tọ́ bẹ́ẹ̀ náà ni nítorí eléyìí náà nìjà ṣe ṣẹlẹ̀ láàrin fir'auna àtànábì musa aleyhi salam fir'auna ó ní àná rọ̀bùkùnmù ààrẹ ẹ̀mí lọ́lú ayé tọ́ga nígbà tí gbogbo á sì máa pé aláhùn àìsàn ọjọ́ ọ̀nàmọ́ tá a gbọ́dọ̀ sí ọ̀sọ́ba mí lẹ́yìn rẹ̀ torí ẹ̀ ẹ́ríkẹ́ lónìí náà nígbà tí ọmọ fa wàhálà lọ́pọ̀lọpọ̀ láàrin àwọn à ń pèpè lọ sí ds àtàwọn ẹni tá à ń pè òun náà ni tọ̀wọ̀hìí alukolohiya tọ̀wọ̀hìí lọ́lá ibàdàn ẹnìkan ò ní fẹ́ gbọ́ wíkẹ́ kí wọ́n sọ pé nǹkan tá ẹ̀ ń ṣe yìí o ẹ̀bọ ni o nǹkan tá ẹ̀ ń ṣe yìí o ìṣekẹfẹ́ ni o nǹkan tá ẹ̀ ń ṣe yìí o àdájọ́ alẹ́ ni o nǹkan tá ẹ̀ ń ṣe yìí o ìṣepọ̀ kí ni o ẹnìkan ò ní fẹ́ gbọ́ kó ló ṣe lè pé dáńsì lọ́ dáadáa rẹ̀ táàtì ń ṣe ti pẹ́ kó ló ṣe lè pé níṣẹ́gbọ́ láti ń ṣe ti pẹ́ ó ti wáá pẹ́ lọ́wọ́ túmọ̀ sí pọ́dà òtúkọlẹ̀ túmọ̀ sí pọ́dà nítorí pé àwọn èèyàn wọ́n ti ń bọ ògùn ọjọ́ ti pẹ́ wọ́n ti ń bọ sàbó ọjọ́ ti pẹ́ ọjọ́ pẹ́ lórí rẹ̀ pọ̀sọ́ di tọ́tọ́ torí ẹ̀ kó jẹ́ kó yí ọ̀ àkàràmọ̀kùnmọ̀mọ́ tẹ̀wọ̀hìdì eléyìí tí wọ́n pẹ̀lú kíkà sí olúwa ẹlẹ́dàá ọlọ́kan ṣoṣo nínú ìjọsìn ká má ṣe gbé nǹkan kan nínú ìjọsìn wa lọ bá nǹkan mìíràn yàtọ̀ sí ọlọ́ ẹlẹ́yìn wọn ń pè ní tawhid ìyẹn ní kò tún máa tawhid gbogbo tawhid pẹ̀lú tawhid lọ́la ibàdàn nítorí pé lọ́dọ̀ ahlẹ̀ sunnati wal jamaa àwọn sọ pé tawhid yìí ó ní babara ó ní kókó ó láti torí rẹ náà wà nábì gan ó láti torí rẹ sọ àwọn tíra ó náà láti torí rẹ yàwọn èèyàn sẹ́ni apọ̀tún àtàkọ́ òun láti torí rẹ̀ kó àwọn kan lọ sálẹ̀ jẹ́nà òun láti torí rẹ̀ kó àwọn kan lọ sínú náà tawhid yìí gangan ló jẹ́ kí a mọ ìyàtọ̀ láàrin ahlus sunnah wal jamaa àti ẹni tí ì sàánù sunnah nítorí pé ẹni tí ì sàánù sunnah náà àwọn náà sọ pé àwọn sọ̀rọ̀ tawhid ṣùgbọ́n ní tawhid wo lọ́wọ́ lọ́dọ̀ tiwọn tawhid rububiya lọ́wọ́ lọ́dọ̀ wọn níìsín lọ́dọ̀ àwọn àṣàìrán lápèjúwe ẹ̀ka tí ilé ẹni tí ra ńlá lọ́dọ̀ wọn nípa tawhid ká láti bẹ̀rẹ̀ dópin kó mú ibi tí wọ́n ti sọ pé kò sí allah lónìí kan wá wọ́n fi nǹkan kan sọ̀rọ̀ owó pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn kó sí gbogbo dọ́kàn máa sọ náà ni pé ọ̀rọ̀ àwọn ìròyìn allah á fi rinlẹ̀ lẹ́yìn àwọn ìròyìn ogun kan wà tá a fi rinlẹ̀ fún allah á sì ti ogun dànù lẹ́yìn sifatul ma'ani méje 20+20 40+7 ni táwọn kọ́ jù àwa katira tawhid àrí tawhid bẹ nbọlẹ tí wàá mọ kọ wa torí tawhid ó ní ká sí allah ọlọkan ṣoṣo nínú ìjọsìn ó náà ní ọgá wa wíjá ní ọrẹ ń kún tó ń sọ pé àṣà ayéra lẹyìn kí wọn nìkan kí nìkan bàbára tó wà bẹ tó fi gbé àṣìá wọn kọrùn kí lọ wà bẹ
kila wambe yuro lasan akramakumullah tawhid ar-rububiyyah onna nin kata wa keferi bobo keferi patakafa e balodo abu lahab ni abu jahal ni gbogbo wa gba pe olu aloda wa gba pe olu aloda gbogbo nkan nisi te ba bi awon ti si san gbogbo aloda sama ti won so pe san gbogbo te ba bi awon aboyade pe ta aloda le ti won so po ya te ba bi awon gan alara pe ta aloda yin oni ka lu fun won so pe Allah oke ki lo de to ba je pe nkan mi ti wa to se Allah le si tori awon so pe tawhid ar-rububiyyah ke se baba tori ki Allah ti da ma won eyan bi pe won fe won ko won gba na ama tawhid ar-rububiyyah oni koko ka se Allah lokan soso nu josi oni koko eleketa an pe ni tawhid al-asma'i was-sifat ka se Allah lokan soso ninu awon orukọ re atawon aro yin nta ba ti pe loruko Allah agbodo pe lo fe lomi ato se Allah ke ma pe yan الحاج الرحمن اعوذ بالله كل جمع الله لا جاء الرحمن ويسيك الله يا الحاج السلام الله لا جاء واغور اكيان به كما اكيان با وان سو عبد السلام عبد الرحمن عبد الملك عبد القدوس عبدو اغور سو اجو كو سي ادانا توتو الله با جوروكو ta ba fi le fun enikan loruko Allah e ti sebo si Allah til asma'i was sifat e ti sebo si ninu awon oruko re ati oroyin ka ki sara abi ba se ri te so le on je ni ar-rahman restaurant ta le ko lo fun abi ara bo si ba ta fi de de wa ko ta le ba mo a je nbe wa ni lo je Allah abi ri nkan na ah abosipo abosipo tori je eleyi bayi ko se nkan to to ba Allah joruko awon royin re na nko ko se to to ba je e wa ni ah eyin alaye lorun tan tan alaye to lorun jama Allah ha tere ko sora awon yo bara dara dara ta won yan so ma ba won so o le ba na le awon le ni anabi alaye lorun anabi ba o anabi anabi o ni ninu aye afin to lo afun be awa ni alaye lorun la anabi nbo nbe ko lo se ja alaye lorun iwo gan lara to ba ni anabi lo ni moto re o jiyan poro ko ye wa wa ni alaye lorun eh to ba la anabi lo ni le re o jiyan aha tori de eleyi ba Allah o lo laye Allah o lo lo awon royin Allah o se ni to to ba je àwọn tí òhìn dìí báyìí a gbọdọ̀ fún wọn rìnlẹ̀ fún ọlọ́wà àmọ́ gbogbo ewo ló síwájú tawhid al-uluhiyya tawhid al-uluhiyya tá ń pè ní tawhid al-ibada ọ̀kan nínú àwọn aládàádálẹ̀ tí ó dá kama ó ní ẹ̀yin náà nígbà tó sọ pé oríṣi mẹ́ta tawhid ẹ ti sàdádálẹ̀ kò burú má pè ló kọjá pé a máa mú jáde fún ọnù al-qur'an amujade ko fun amujade wa fun ninu alquran wa ki pele yan ladada le nitori kon so pe la mushahada fil istilah terminologies ko bija ke ba se ko fi'lu kan fi'lun madin ako fi'lu kan fi'lun mudari ako ko fi'lu kan fi'lul amr ko la ti ninu alquran ya sunna na sẹ́ni bá sọ pé bá jẹ́ sọ pé àfàálù tẹ̀lé àtà lọ sọ pé bídà ni àjẹpọ̀ ọgbà mi tó bẹ́ẹ̀ náà nígbà tá a sọ pé àtọ̀rìnú tẹ̀lé àtẹ̀tọ̀ àṣà ìmọ̀ ni wọ́n pẹ̀lẹ́ yìí ẹlẹ́kùn níbo ló wà náà lùkùrá ní àti súnà gbígbé àwọn ọ̀rá ya lu aláni àwọn súnà lu aláni àwọn fàmọ́ ìlú àlu aláni àbíbẹ̀kọ mọ̀kùrù hájì àlu aláni mọ̀tìlájù àlu aláni níbo ló wà sẹ́bí mà ló gbé gbogbo ẹ̀ jáde lẹ́yìn ọ̀rẹ́ fẹ̀fẹ́ lẹ́yìn wọ́n pẹ̀ bídà ni yesi ta pe bida ona le ki lo fi da mo o fi ma ta pe bida ya to si e ti won pe bida atara makum allah isa ba se allah ori si ti e na o pin si shirkun akbar ati shirkun asghar isa ba se allah to tobi ati isa ba to kere ati to tobi ati to kere ko se to da o ko se to da o ta ba ki yes awon kekere club la wa wa àti kékeré àti nílá máa wà lọ́kọ̀ọ̀kan
nila ona ni ko gbe nkan tan ninu jo si toje ti Allah ko lo gbe fun kan mi toya ko si Allah e to ba se be o ti ku ona Islam gbogbo se re ti baje ki wa le janna ti de wa fun ko si ni ni alaran si tori e ko si jo si to kere on dun gbe ran fa le jannu o ti se bo ni e bo nla a gbọdọ dun gbe ran fa le jannu on pe nkan mi to to se Allah ninu adua o ti se bo lebo nla on beru nkan mi to to se Allah ni ru beru eleyi ta gbọdọ ni se nikan aya fi Allah pe nkan kan le da ba ti wa je a gbọdọ ni ru beru yen a fi se Allah eni ke to ba ti ni ru beru yen si eni kan ki nkan kan ninu eda Allah o ti se bo se Allah afare lo beru titi ti ko wo ko le ba ti je o ti se shirkun akbar o da ke yo mo Islam bẹ́ẹ̀ni kọ́ máa ran kankan mí tó yàtọ̀ sí ọlọ́ gbọ́dọ̀ fojú tiẹ̀ sí ọdọ ọlọ́ tó bá ti fojú sọ́dọ̀ nǹkan mí kò ti ṣẹ̀bọ́ ńlá ẹ̀sìn rẹ̀ ti bàjẹ́ ọ ń sáàdì nǹkan mí yàtọ̀ sí ọlọ́ pé gbogbo ẹ̀yin wí tẹ́ǹbẹ̀ nínú atẹ́kùn ẹ̀mẹ́tẹ̀ ń ṣègbè o ti ṣẹ̀bọ́ ńlá o ti kúrò ní Islam kọ̀rọ̀ pé yé wa mùsùlùmí gbọ́dọ̀ jìnà sí gbogbo eléyìí bàbá ọlọ́fọ̀ nǹkan ọfọ̀ tó ń pè náà ó ti ṣẹbọ sí ọlọ́ ní ẹ̀bọ ńlá àyájọ́ ó ti ṣẹbọ sí ọlọ́ ní ẹ̀bọ ńlá ogede ó ti ṣẹbọ sí ọlọ́ ní ẹ̀bọ ńlá àwíṣẹ́ àfọ̀ṣẹ́ olúgbò gbogbo ẹ̀ pátá ó ti ṣẹbọ sí ọlọ́ ní ẹ̀bọ ńlá torí pé gbogbo ọfọ̀ ọyún kankan ni wọ́n ń pè àwọn kankan lọ ń ṣáàdì àwọn kankan ló ń pè pé kún wọn ràn lọ́wọ́ gbogbo tó ń pè ń pèsè Allah tàbẹ́sì pé nǹkan mí lórí nǹkan tẹ́nìkan ò lè ṣe àfi Allah kí la ṣe yún àti ṣẹbọ sí Allah. Pé eléyìí burú jáì ẹni tó bá fi lè ṣe bẹ́ẹ̀ kú tí ò túbá Allah ò ní bá túbá rẹ̀ o. Iná ni ọwọ́ láíláí kò ní jáde o. Iná Allah ọ̀la yọ̀ fẹ́rọ̀ ayé ṣọ̀rọ̀ kẹfẹ́. ويغفر ما دون ذلك لمن يشاء الله ni fori janika to ba se bo si pa pa julo to ba ku lori egbon lai toro aforiji awon to ba toro aforiji o da bi igba to se bo ni tori e mo se ke se babara eleyi to babara to buru eni ke ma toro aforiji tori ke to ba ti toro aforiji o da bi igba to se ni التائب من الذنب تمنى ذنب له انت بقى تتوبا لي دي اس ري بقى توسا اللي ما يوا اجا توبا او تي سيبوري او تي سو ساري بقى بالا بالا رادا رادا لو تي سي بقى لين بقى تمي لو تي بو تي تي تو في ري تو في ما ولي رين لا ان بفون نيما مي كولوا فيران ري تي او تي كو تو في دوجوني o túbá o sì ní padà sídìí rẹ má torí títúbá tó ti túbá ẹsẹ ọsẹpọ ọsẹ gbogbo ẹ kò ní sínú tó fi bí ọmọ tó bá di dọgbẹ ilẹ òkúya ọ wà níwá mùsùlùmí gidi o ti di àtúnbí ìsìláàmù rẹ gbogbo sẹtọ máa ṣe lónìí yóò jẹ tuntun má wàá padà sídìí tó ti ṣe fẹlẹ mọ eléyìí pàtàkì jama eléyìí pàtàkì agidi ìfẹ ẹnu àìmọ̀kan tí mẹ́tẹ̀ẹ̀ta bá kójọ láàrin èèyàn parun ni o agídí ni pé ayọ́ ni bá wa sọ ayọ́ ni nígbọ́ mi nígbà ìfẹ́ ẹnu ẹ̀ tá ń ṣe náà ló ń darí tá ń ṣe náà ló. Àìmọ̀kan kọ́ máa wo pé kí ni ibi tá a wà lọ́nà kọ́dà dàdọ́ ọ̀dá tó tó agídí ìfẹ́ ẹnu àìmọ̀kan gbogbo ẹ̀ wọ́n máa ń rìsọ́ọ̀tì sí disaster láíláí kòlò ẹlẹ́dà ọmọdéka wòlí torí ẹ túbá lónìí kó tó di pé ikú ọkọ ọmọ ikú adé ó ti di pé mọlẹ́kà kú ti fẹ́ yẹ mí rẹ wọn á ní mo wá sọ ìgbàgbọ́ báyìí gbógun ẹ ń gbógun gbọ́ ọmọ ọ̀rọ̀ kan jáde wọn dáadáa ẹnu ti slack tó kò ní tu màmá rìgbà rìgbà tó káàárín kaná bàtú ọlágbára dáadáa ó dàbí ẹni tí ń ṣe sí náà ni. Allah wa jare kan si abere ro idi o sise ma o wa lo se jina mo ti gba kam o je bi abi kam gbo ngba do ni pe ko fi sise o si ma o wa lo gba kam kam ko abi kam gbo
so ele tun ma si pe igba ti o ye ki yin o se nkan le yan ma se orisi keji an ko ni shirku al-asghar o wa ni ji awon oro ta so lenu awon oro ta so lenu ni ke so ipe ke gura pelu nkan mi to yato si Allah wa ko ni shirku al-asghar shirku al-asghar pepe o bori baba re gura o fa won alala le yo fi gura shirku al-asghar yore la nan so ke man halafa bi ghayri llah faqad kafara aw ashrak ana bi an dawati gura ko lon kamita to si Allah o ti se ke feri tabi o sebo to ba pa nabi lo so be to ba pa nabi lo so be a je ko tun ara ni pe a o yen wow pe gbogbo en to ba ti gura ko lon kamita to si Allah faqad kafara wa ashrak o ti se ke feri o ti tun sebo to ba gbero wi to gba wa ni se ye meji yo si ma be lori au imma se kafara lo so ni abi ashraka e wo la ada e wo la da ta le fi so sun ta fi para ahlu sunna wa so ko to ba ti fi nkan mi ja ko si Allahu gura iru awon wa yen a so ki won ti se shirkun asghar belani ti o ba si ti e nba ti ri se shirku asghar ti o ba si ti Allah ati ti wo baba asale yi won ba ti gba mi shirku asghar ti o ba si awon aja ti n gbo ladugbo awon le yan ba wole shirku asghar ari pe bi ta ti wo ga opo draba yen ti o ba ti po mama to wa shirku asghar se draba le gba wa o le gba wa Allah o lo gba wa ẹsọ pé tí ọba sí ti Allah lẹ́yìn náà ẹnu pé àmì fàákùn ti wọ bẹ̀ lẹ́yìn náà ti dráìbà yìí lẹ́yìn náà tàwọn ajá yìí lẹ́yìn náà ti yín tẹ́ bá ń fọ́ sí wẹ̀yìn tí ọba sí ti Allah lẹ́kọ̀ọ́kọ́ máa wí tẹ́ bá fẹ́ ṣe dáa ẹ má fi lẹ́yìn náà kan náà tí ọba sí ti Allah nìkan kò túmọ̀ sí kọ́ ọ má dúpẹ́ fún yàn o torí pé máa ń la yẹsùkúrì náà la yẹsùkúrì lẹ́à ẹ tí ì bá ti dúpẹ́ fáwọn yẹn kò ní dúpẹ́ fún ọlọ́à àmọ́ tó bá fẹ́ pẹ̀lú èdè yẹn jáde tí ọba sí ti ọlọ́à kìíní yìí bá ti bọ́ sí bákan náà máa ṣá ọlọ́hún ọṣẹ tólúwa tìwọ́ bá fẹ́ ìṣẹ́bọ ni o tólúwa nìkan bá fẹ́ ti àti ọ̀dà tólúwa bá fẹ́ tèmi ọ̀fẹ́ kọ́ tani baba ńlá kù mí tí ń di tólúwa fẹ́ lọ́nà tólúwa ọba fẹ́ tèmi fẹ́ kọ́ tani baba ńlá kù mí tí ń pè tí Allah ní kò ní sẹlẹ̀ ọ̀sẹ̀ lórí àwọn èdè wọn àmọ́ sọ sọ̀rọ̀ lẹ́yìn o bákan náà wọ́n ní shirku al-asghar ó tún wọ́n nù sẹ́ wọ́n náà ní kárí mi wọ́n pè ní shirku al-khafi wọ́n náà ní ká máa ṣe sọ̀rọ̀ anábì fi sọ̀rọ̀ àti ṣàpèjúwe kí wọ́n á rí kí wọ́n máa ṣe sọ láti rẹ̀ lọ́sàn-án lẹ́sàlélà yẹ́sẹ̀ tó rí ti allah lè máa yàrá mi nàgbàrí rọ́dúnlé ilé àfi nítorí pé nígbà nìkan ń wò ó lọ́wọ́ máa ṣe sọ láti bí àwọn asẹ́kùbọ̀ sáré ìrọ̀ lásán ó lè lo ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún láti ṣe rákẹ́ ẹyọkan gbàdórí pé ń wò ó ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó gbé nínú ilé ó lè fi ṣe rákà 55 abẹ́rẹ́ nǹkan mẹ́ so ó ti di nǹkan míì báyìí tẹ́lẹ̀ ìgbà yìí wa àti ìṣẹ́bọ tó kéré àti ìṣẹ́bọ ńlá májèkọ́ kọ̀ọ̀kan wà ní ọ̀sẹ̀ tí a bá kú lórí kó ṣe ẹbọ nílá iná la sọ pé kò ní wà lè jẹ́nà o gbogbo ọsẹ rẹ ti bàjẹ́ o iná ni ọwọ́ o a sì sọ wípé ọlọ́run ní foríjì ẹni tó bá fi lè ṣẹbọ ńlá tí ọba tọrọ àforíjì ẹbọ kékeré ń tiẹ à ń wò pé ọlọ́run yọ padà yọ kúrò nínú náà so ọwọ́ náà wọ́n yọ kó nù náà sọ́dà ọ̀dà gùn rárá torí ẹ̀ irú rẹ ní ẹnìkan kú wọ́n á láwọn ń dè táwọn atíra tí máa dè mara tí máa dè má dì ọwọ́ á kú pẹ̀lú àwọn ń dè pẹ̀lú àwọn atíra yìí so àwọn ń dè àwọn atíra yìí tó bá jẹ́ pé a rí lọ́dọ̀ rẹ̀ kó tó kú àbílẹ̀
kí ni sẹ́tà àwọn dé yìí wọ́n á sọ pé àwọn dé yìí o àwọn gangan ní máa dáàbò bò yàn eléyìí ti máa ń bẹ láre mi kò sí bí ìjì burúkú ṣe jà yọ́yà sí nǹkan mí lọ́sẹ̀ni kò ní dọ́bẹ̀ yẹn eléyìí ti máa ń bẹ láre yàn tó lè bá ń jà wájú kọ́dà tí yẹn kọjá lọ àwọn olè yàn ò ní rí yàn eléyìí ti máa ń bẹ láre yàn wá ní àwọn kíní ló ti sá orí bẹ́ẹ̀ ni ó ti sọ ẹbọ sí ọmọ ọlẹ́bọ ńlá àmọ́ kò tí kù àwọn abilé rẹ̀ wá sọ pé àwọn kíní yìí ò yẹn sá àwọn gangan ló máa ń dáàbò bẹ̀ ṣùgbọ́n àwọn àwọn máa ń wò ó mọ̀yàn lára yóò fi wá dáàbò bẹ̀ sábà kún asgà kò tí kù asọ̀kò ṣe ṣẹ́rùkún asgà lè máa gá lè anagun jẹ́ àlàmà lè sọ̀bì sábàbì sábàbà ẹni tí èsè sábàbì lọ́sọ̀dí sábàbì ọ̀sẹ̀bọ̀ àbẹ̀bọ̀ kékeré tí ò pé tó bá wọná kọ́ má padà wà lè jẹ́nà tó alùsùn náà nì lọ́ṣẹ̀ ṣùgbọ́n kó lálùsùn náà ti gbọ́dọ̀ wá tó lè má jì tó náà wọn ló ní kẹ́rin tó lè má jì nínú àti ìwòlàjò àwọn àkàkùn pé báyìí kó àlàfààní láti bí àkàkùn pé já àlàmà àlẹ́ ìsàbí sábàbí sábàbà ohun tí èsè sábàbí sábàbí ajẹ́pẹ́ ṣírúkúrú èwo ló ṣe ṣẹ́kún asùnwọ́n èyí tí ò pé ká má sì wọ́n láti sílá. sàmì tẹ́lá kú pẹ̀ ṣe pọ̀sùgbọ́n lọ́dọ̀ àti náà yọ̀ àmọ́ gbàgbọ́ ni pé ọlọ́wà padà yọ àti yọ wọná yóò lu bẹ̀ díẹ̀ àti yọ pẹ̀ ń bẹ̀ olú ẹlẹ́dà má fi kankan sàná wò fá wa olú ẹlẹ́dà kó sọ wá lọ́mọ àlìjánu kó dé kára àlìjánu wọ̀ tààrà kó má jẹ́ àyà náà kó tó dípa lọ sí àlìjánu abẹ́ ọlọ́wà zọ̀ọ́jẹ́ kó fi àlùbáríkà sísẹ̀ sí oníkàlùkù wa ẹni tó ti rí ṣe olú ẹlẹ́dà wa kó má dàn án padà sẹ́yìn àwọn tó kù jẹ́ káàtó fún olú wa kó gbé àwọn náà lọ́wọ́ sókè àlékún lọ́síwájú olúwa kó ṣe fún gbogbo wa àlékún àgbọ́yé nínú ẹ̀sìn olúwa kó fi ṣe wá lọ́sọ̀ olúwa ẹlẹ́dàá kó jẹ́ kọ́ dáa fún aláyé kọ́ dáa fún alẹ́lẹ́kẹ́yàm olúwa dákun má dùn aládá rẹ̀ subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.